ayé yìí náà ayé lọ́mọ ọ̀rẹ́ ọ̀hún dà ń bọ̀dọ̀ ti rí ọ̀rẹ́ kan ò sí mọ́ ara ẹni mọ́ kì í ní bẹ ìbí kan ò sí mọ́ abìnrin lè ṣùgbọ́n. ó fi tèmi sọ pé ara rẹ ni ó bó bá kún náà tán ó rí i pé ọ̀rẹ́ kan ò sí Olódùmarè ọba tó dá ọ ní kò mọ̀. Mi aléràwọ̀ sun alẹ́kùn gbàwọ̀ bọ́ ọya ògùn òde fàfà wọ́dọ̀. Ẹ jẹ́ kí n mọ̀ níbi tí ọ̀rẹ́ olódìtàn wà. Ìfẹ́ rí. Kò sí rárá. Kò sí rárá. Àbíkẹ́ ọmọ rẹ̀ Àbíkẹ́ ọmọ rẹ̀ oníwà tútù oníwà rẹ̀lẹ̀. ọmọ rẹ̀ bí yan. Ìwé mi Àbíkẹ́. Ẹ̀ka ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ojú yìí rí ìwé ìwọ òtẹ́lẹ̀ má bèrè mi ó ga lára ẹ̀. Ìgbàgbé kàtí wà lẹ̀ bí ìgbìnà yìí jáde káàbí ti gbọ́. Àbíkẹ́ kí ló dé? Ìwọ ló máa pọn mi, wàá fa abọ́, wàá fa aṣọ àgbálẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àbí ìwọ náà nìkan ló máa tún léṣe tó máa dáná oúnjẹ tí gbogbo yín máa jẹ o. Ìmìkan náà lọ́dún ní oníjọ́ ìmú ní láti fún náà. Ẹ̀gbọ́n mi àti dáàdì kan mọ̀ pé láti mo ṣe dáàdì ṣe wọ́n máa ti gbọ́ ọmọ sí lọ járí àti ìbò kọ́ọ̀gùn kọ́ lọ iṣẹ́ tiwọn. Wọ́n rí tọ́kọ máa ṣe kankan. Ó fún àwọn náà kàdà bí ti àmọ́ àti láàbù. Ọlọ́run á kó ṣe kó dáhùn gbogbo àmì náà kọ́ra mílẹ̀ tó ilé ọkọ. Ilé ọkọ. Ó fún àwọn náà káwọn náà dábì tiẹ̀ báyìí àtẹ́kọ̀ àdẹ́bí láàbù àti láàbù. Kílà wá kiri. Ọlọ́run wá ṣáájú. Ṣé ẹ̀rù ọ̀hún? ó dáadáa. Kí ni kí wá ṣe báyìí? Torí. Àbí ká ti ràn ẹ́ lọ́wọ́ nínú. Dání olúwẹ̀ ọmọ táyé báyìí láyé ń gbẹjọ wọn ní wọn ní kọ́ńtẹ́ẹ̀dì ní sọ́ni ọ̀dẹ ewu uma ọ̀dẹ ewu uma ọ̀dẹ ewu ọ̀dẹ ewu wèrè wo ni ìlànà. Ẹ̀gbọ́n ibi lẹ wà. Ibo ló fi mí sí tẹ́lẹ̀. Ibú ẹ̀ lẹ ti ń dọ́ tẹ̀lẹ̀ tí ń wú. Ṣé kò sí ẹni? Ṣé ọmọ yẹn jáde lé ìṣá? Èmi ní sẹ́wọ́n padà o bàbá yìí kéré ló kọ mi. Ṣé o gbọ́? Torí o bàjẹ́ onírànú oníṣègùn wa oúnjẹ mi nǹkan ṣé o ti rẹ́dì. Oúnjẹ yín ibi báyìí ẹ wá ń dọ́ ewu ẹ lọ bá sétí àkó fún yín lóúnjẹ. Ẹ ń béèrè oúnjẹ ṣé mówó lẹ̀ ni? Èlò lẹ múlẹ̀. Lóòótọ́ n kò fowó lẹ̀ ṣùgbọ́n tó wà lọ́wọ́ mi mú filẹ̀. Mo ní ọbẹ̀ tó kú lánàá kẹ́ ẹ bomi sínú ẹ̀ báyìí kẹ́ ẹ jẹ rópọ̀tù báyìí kẹ́ ẹ gbé kaná ká fi pa láàárọ̀. Bí wọn rà ní ká fi jẹba. Bí àwọn ata ní ká fi jẹba. Lọ ra kọ́ṣọ́ náà sí i. Ṣé o gbọ́? Ṣé kò yọ oúnjẹ àná? Oúnjẹ jọ yín ìgbàgbẹ́ ní kẹ ẹ ní kàwé ẹ fẹ́ máa fara bí àwa báyìí tá a kàwé. I don't know.
you welcome. Yes. Kò ní dá fún yàrá yín. Ẹ ló kúkọ mọ̀ tó lọ fi lé sílẹ̀ yìí bò. Ṣé kàn ṣe yín ni? Bàbá mi o. Kọ́kùnrin jẹ́ wà ní ayé yìí. Kíkì ní àbẹ́ kó bá mọ kọ̀ọ̀kọ́ṣọ̀. Ṣé kàn ṣe tíà? Ẹ pariwo Cynthia. Cynthia! Ẹ wo ẹ fi gbogbo Mo lè ọ̀rọ̀ kú náà. torí oúnjẹ bí mo ṣe wà yìí. Ìwọ oní òkàwé nígbà tí ẹ̀ka sí mi kọ́ gbóore ni ìgbé wòlé olè kàkàkiri. Lóòótọ́ alógo sùkúl wa ló pẹ́ mbẹ́. Ẹ mọ̀ pé ẹ kàwé ẹ kí máa ń ro nígbà mi ẹ má bínú ẹ̀gbọ́n lẹ jẹ́ onídìjí potato. Ṣé o lè gáìdì mi ni? Kì í gáàdì yín. Ẹ̀sìn bí wọ́n kàwé. Ṣé ìwúwà gidi ni ẹ wo mo wá bí bàbá rojọ́ mo fẹ́ lọ́rọ̀ rẹ mi Ṣọlá ń bọ̀. Ẹ lọ tẹ bá fẹ́ jẹun kẹ bá Cynthia mú ọ̀rẹ́. O ní olóbẹ̀ lórí ọ̀rẹ́ àná. Mo ní mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi. Ìwọ ó ṣe náà rẹ̀. Ọ̀rẹ́ ilé ayé ọ̀rẹ́. Ṣé ọ̀rẹ́ wà ilé ayé ìṣá? Ṣọ́ra o, ọ̀rẹ́ ń pani o. Bá a wà ọ̀rẹ́ ń pani ọ̀rẹ́. Èèyàn kò ṣe fẹ́ yìí lẹ̀ fún o. Ee nílẹ̀ bá. Ẹ̀gbọ́n mi. Cynthia. Gbogbo mú yàgbé lọ́wọ́ ni. Oníjànú. Ṣé o ti bá mi ṣe arrangement oúnjẹ kékeré kan? Ìgbà tẹ́tẹ́ fún wa lówó láàárọ̀ yìí, ẹ̀wọ̀n 500 naira rẹ̀. Kí làwọn méjì bẹ̀ fi jẹ? Àti pé ọbẹ̀ àná, ṣé ká máa fomi jẹ ẹ̀bà ni? Ẹ fi wọ́n lẹ̀ kí ọwọ́ ta ní ká máa fi. Ọlọ́run má ṣe mí lẹ́gbọ̀n yẹ kú ẹ́. Ọlọ́run má ṣe mí lẹ́gbọ̀n yẹ kú ẹ́. Ó ti dá. Ṣé orí wọn tiẹ̀? Á dùn mọ́ mi nínú kó o jókòó sílé kó o má lọ ilé ọ̀rẹ́ kankan. Torí kò sọ̀rẹ́. Sí ọ̀rẹ́ panẹ̀. Èmi lẹ ti gbọ́ mi. Ní rẹ̀ má sọ pé o ní èèyàn. Sí ọ̀rẹ́ òyìn mú. Cynthia ṣe fún ìgbẹ́gbọ̀n rẹ̀. Olóhùn náà ọ̀dọ̀ rẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n ẹ má fẹjọ́ pa mí mo fẹ́ lọ rí àwọn ọ̀rẹ́ mi ẹjọ́ yín tí ń pọ̀ jù tèmi. Kí bá fẹjọ́ pa ẹ́? Ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ kan sọ̀rọ̀. Ò tọrọ Cynthia jọ má bínú tó bá tẹ̀ bí sílẹ̀ yìí bò ó jẹ́ kẹ́ ẹ máa bu àpọ̀lé fún mi àti. Ṣé èmi ló bá tẹ̀ ọ̀tọ́jọ́? Ẹ̀yin kò dúró lórí àpọ̀lé. Nígbà tẹ́ ẹ mú 500 naira lẹ̀ tẹ́ ẹ ní ká fún wa. Ẹ tún kí la fẹ́ 500 naira rẹ̀. Mo ti bọ̀ ẹ má rí tí wọ́n máa dé nìsín máa lọ gbé. Ṣíníkì náà kú ọbì kò lè dáa fún ẹ. Nínú akọ ọbì kò lè dáa fọ́tẹ̀ ìwọ. Tó mi kọlẹ̀ tó bá mi kọlẹ̀ báyìí tó bá pé mẹ́sàn-án. Ṣé ká lọ yọ ààyè fún ẹlẹ́bùrẹ́ ni èmi ò lè rí rẹ̀ o. Ṣùgbọ́n o ò ní pọ́n mi lọ́wọ́ wàá dàgbà mọ́ mi lọ́wọ́ ni. Ẹ̀gbọ́n ẹ wo jẹ́ ẹ fi mí lẹ̀ jáde ọ̀rọ̀ ò lè yé yín. Kí ni kò lè yé mi? Kò lè yé yín. Àwọn wíwú ẹ̀ òun wíwú àmọ́ akọ́bà àmọ́ parẹ́. Kí ni kò lè yé mi? Ẹ fi mí lẹ̀ mi. Mo kò lè fi ẹ lẹ̀. Bó ṣe mí kọlẹ̀ 1 litre ni 1 litre 1 litre 3 litre 4 litre 9 litre ṣé nǹkan ṣe ẹ ni kí ló wá ṣẹlẹ̀. Yóò kẹ́ ẹ dúró náà ẹni sùúrù ṣé bí àṣejẹun látàárọ̀ ìsìn inú yín dùn. Inú mi ò tiẹ̀ dùn àná ló ti dara mi láàmú ni kí ló wá ṣe ṣé bó ló fẹ́ lọ́dọ̀ ọmọ rẹ ni kí ló wá bá lọ gbogbo àbálọ àbábọ̀ tá a ti ń gbọ́ ṣé àbálọ àbábọ̀ yín lórí òfò náà ni. Ẹ̀gbọ́n yín náà mọ̀ pé ebi ò kí ń wọnú kọ́rọ́ mi tún wọ̀ ẹ mọ̀ pé ẹ fi mí lẹ̀ kí tẹ wà mú wá bá yín òun wá bá yín. Lóòótọ́ ò wá bá mi bá a wà ebi ò lè wọnú kọ́rọ̀ mi wọ̀ wá gbọ́ ebi kì í pa ní káláyìn ọ̀rọ̀ kì í dùn ní kájà àdùn. Ṣé mi ni mo wí tó tẹ́ bá ń pa ẹ́ wọ́n á kọ́ra mọ́ mi tó mi kọlẹ̀ tó bá ṣe half kilo. You play yourself, you're dangerous. You go kó ẹnu. Mo ti gòkè, mo ti sọ. Ẹ̀gbọ́n. Mo ti gòkè, mo ti sọ. Alọ́bọ̀dọ̀ máa jẹ. Mo ti gòkè, mo ti sọ. Alọ́bọ̀dọ̀ máa jẹ. Ọ̀nà ó sọ fún bá máa ṣe bẹ̀ẹ́nu léèlé. Wá gbọ́ sórí òkè tó lóògùn. Máa pẹ́ lórí òkè o. Kọ́ máa jẹ ẹbọ jókòó. O ti lórí òkè. Olórí òkè. A ní mo ti sọ. Ó dáa gbẹ̀mí débẹ̀ o. Kókó dì gbẹ̀mí jàmáyé. Ọjọ́ Ṣọlá fi sí ni mo ti ń bọ̀. Mú mi. Ọlọ́run. Kí ló wá ṣẹlẹ̀? Mo débẹ̀ mo sọ fún mo ní
ní change díẹ̀ ọkọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Ẹ sọ fún kí ló sọ fún mi. Kí ló sọ? Ó ní pẹ́pẹ́ sí ń kọ́ òun ò ní change. Àmọ́ ó ní kí n má wọlé ó wọlé. Ẹ̀gbọ́n kéré. Ẹyin méjì. Kéré. Ṣàṣàrà méjì. A ní mo máa ṣe kéré. Àwọn máa bìsàbìsà. Mo máa ṣe kéré. Ó wà lọ́dọ̀ wọ kọ́lù. Mo máa bó káàdì. Ẹni sùúrù Cynthia. Jùlọ, o sọ pé Ṣọlá ló kówó yìí fún ẹ. Yes. Ṣọlá ló kówó yìí fún ẹ. Ọ̀dọ̀ Ṣọlá ni mo ti ń bọ̀. Ṣọlá ò lówó. Ṣọlá ò lówó. Kódà gan tó bá gbà lóúnjẹ ilé àtẹ̀lé mi wá jẹ. Ṣọlá ò lówó. Ọ̀rẹ́ ni yín fi ẹ sílẹ̀ mi. Ẹ̀gbọ́n kí ni kí n ṣe fún yín? Wá gbọ́. Nínú mọ̀lẹ́bí wa yìí, èmi tí mo jẹ́ bọ̀dá yín, kò ní ṣe lápá, apá rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ bá apá ìyẹlé, ìsanra, bẹ́ńbélé ni. Ṣọ́ọ̀bù tá a ṣí, ìwọ ni ṣọ́ọ̀bù wa o. Èrè ìbàjẹ́. Gbogbo àtìlọ àtìbọ̀. Àtìlọ àtìbọ̀. Àtìlọ àtìbọ̀. Èrè ìgbẹ́. Wá gbọ́, bá mi ṣe ọbẹ̀. Kájẹ ọkọ sí ọbẹ̀, kájẹ ọ̀nà. Bá mi ṣe ń kọ́bi àti ọ̀gbọ̀lọ̀. Ẹja máa sáré kiri inú ẹ̀ báyìí. Kì í máa lẹ́jà mú báyìí. Mo àlọ́ tí kò kọ̀. Kèrè bí ìṣì. Àti fùfú ní kó bá mi sí. Fùfú. Kèrè bí ìṣì. Cynthia ní sọ pé Ṣọlá ló kówó yìí fún ẹ. Ṣé Ṣọlá ló fún ẹ lówó yìí? Ọ̀rẹ́ lẹ́yìn. Ṣọlá. Cynthia. Ẹ̀gbọ́n. Ó yá lọ ọjà. Lọ́ra kọ́. Ó ti jọ kí ó ti gbọ́. Ẹlẹ́dàá mi, ó dà kí yóò bí obìnrin nínú ilé. Ọmọ yìí, okùn tó dé wa, ó jẹ̀ tú wẹ́rẹ́wẹ́ àwọn rè. Ìrìnàlè bẹ́ẹ̀ ni ọ̀rọ̀. Ẹgbẹ́ mo wá bá yín o, ẹ tutù dé o, mo wá bá yín o. Ṣé mo wá bẹ́ẹ̀ ni? Kí ló tẹ̀ lọ́wọ́ sí mi? Tó bá jẹ́ náà bẹ́ẹ̀ kò ní dá fún ọ. Olóṣèlú òpó iná. Ẹ má ṣe pé ẹbí ń pa mí. Èmi ló máa pẹ́ kú, kò ní dá fún ọ. Olóṣèlú òpó iná. Ẹ má ṣe pé ẹbí ń pa mí. Èmi ló máa pẹ́ kú. Mọ́nàmọ́ná kí ló pa kú? Ó gbọ́dọ̀ mọ́nàmọ́ná. Alẹ́ bọ̀ ni o Cynthia. Ṣọlá. Orí ọjà tó ogun torí orí ní gbéni wọ́n ní orí ẹ̀dá mi mátọ̀ mọ́sán orí ni wọ́n ń bi léèrè ọ̀rọ̀ bẹ́ẹ̀ orí rẹ̀ ó gbé o. Àṣẹ. Àṣẹ. Àtúnṣe ìgbésí ayé ọmọ ènìyàn ọwọ́ ọmọ ènìyàn náà lọ́wọ́ ọgbọ́n báwọn. Ń gbọ́. Kó tó ẹni tí ó wà kalẹ̀ fún ilé rẹ̀ pé wọ́n ṣàtúnṣe ìgbésí ayé rẹ̀ ọ̀nà rẹ̀ ó jìn ṣe ni ká wá sóòótọ́ torí òtítọ́ torí ní tú ẹrù kàpalẹ̀. Ó yé ọ báwọn. Ó yé mi bá mi. Ẹnu tọ́jú ẹnu rẹ o kó o sì tẹnu rẹ sùn. Ìwé mọ̀ mí dáadáa. Bẹ́ẹ̀ni. Mo fi orí ọlọ́run láì tí ìbẹ̀rẹ̀ kò jí wá bá mi ní kò sọ̀rọ̀ ọ̀sẹ̀ pàtàkì wọ́n ti pèsè nǹkan kékeré tó tóbi lágbẹ̀ẹ́ fún ọmọ yìí. Bá mi. Mo jẹ́rìí yín bá mi. Mo jẹ́rìí yín. Ẹ ṣeun bá mi. Ẹwà irun tí mo ṣe máa gbé owó mi o. Pẹ̀lẹ́ ìfọwọ́sowò. Àbíkẹ́ ṣó máa ní o máa gbowó lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi. Mèrè kankan mi gbọ́wọ́ mo máa ń ṣeré. Mi ò tẹ̀lé sanwó fọkàn tẹ́lẹ̀. Mèrè mo ń ṣeré ni. Màá ṣe wá gbowó lọ́wọ́ èèyàn rẹ̀ mi. Ṣé èmi máa ń ṣe irun síwájú rẹ̀? Àní mò ń bá yín ṣeré ni. Ó kí ọ̀rọ̀ àti gbọ́. Ó ga. Àwọn ìwé máa fáìn. Báwo ti ẹ ní? Mọ́mí tó ń ta kíní yẹn kọ̀. Tọ́nà kan wọ́n kú kí ló ṣe mọ́? Àìmí ọmọ kan tó ṣe o. Ọmọ yẹn gbá ṣèbí ṣìnà náà ló pa ọmọ yẹn. Mo gbọ́ pé wọ́n kó mágùn. Láì. Mágùn. Oríṣiríṣi o. Ṣìnà tó máa pa Ikú obìnrin ló kù. Obìnrin dúdú lẹ́nu. Ó pa lọ́la. Ó tó bẹ́ẹ̀ kó kú. àti tó ga àti tó.
ìgbà tá pé ìyàwó tó gbé sílé kò tó. ẹ sá máa ṣọ́ra èyí mo máa pé máa ṣọ́ra ẹ máa wọ́ ọkùnrin tẹ́ máa lù sùn mọ́. ṣé o wá jẹ́rìí ẹ̀? ẹ ṣé o Mrs. Adviser. ok tó yẹ mo pé ìwọ ọkùnrin kan tó ẹ ní sọ fún ìwé wa. Akin Mẹ́kù. o lè pa mí láyò kó ṣẹlẹ̀ fún ọmọ Ìgbò. Inú ẹ̀ lájọ wà. Máa jẹ́ ẹ́ délé tí máa jẹ́ ẹ́ dọ̀bà ni. A ní kó ṣídìí ilẹ̀ ká bá ẹ la. Ọ̀gá Mẹ́kù. Afa. Ṣọlá. Bro. Mẹ́kù. Ta lélẹ̀ torí mi ìrú ojú rírì o. O mọ Ṣọlá ni Ṣọlá. This is Akin, my friend. Akin Ṣọlá rèé. Akin lórúkọ mi. Ṣọlá by name. Nice meeting you, bro. Bá mi ní ayò. Ọ̀gá Mẹ́kù. Èmi ti wá lọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní bó ti láàárín. Èmi ti wá bá ọ̀rẹ́ mi Akin. Ó ti ṣídìí ilẹ̀ ní sùúrù. Mo ti ní kẹ́ wá kó mi lébọ́ ṣe ń tayò yìí. Mẹ́kù kọ́ mi. Tí ẹ dúró náà. Mo láìkì ọ̀rẹ́ yìí o. Inú mi dẹ̀ máa dùn. Bàbá lè sọ̀rọ̀ àwa di ẹ̀ẹ̀kan. Ẹ mọ̀ kan ẹyọkan náà ni wá. We are all one. You don't need to worry about it. We are all one already. There's nothing to worry about. Shola, you are welcome. Akin, right? Yes. Oh, I love that name already. Ó pọ̀ o, I'm blushing. Máa jẹ́ dọ̀bà ní Táyò. Mo ti ń jẹ́ lọ́sìn-ín yún. Akin. Máa ṣá ẹ lójú ọgbẹ́ ẹ̀. Akin. O ti ṣídìí ilẹ̀. Máa bá ẹ láwọ̀ mọ́ máa wo. Ẹlẹ́fọ̀. Just like that. Èmi ò ń pẹ́ jù. Máa ṣe é léṣe. You are too wise, educated man. Olùgbàlà nígbàlà ní bàbá, olùgbàlà olùgbàlà ní ọmọ, olùgbàlà ní ẹ̀mí mímọ́, olùgbàlà ní mẹ́ta. Dáàdì! Arábìnrin. Ẹ wá. Dáàdì! Ẹ̀mí ní kí n sọ fún ránṣẹ́bìnrin o. Wọ́n ní kó sọ fún wípé. Wípé kò ṣọ́ra o. Wọ́n ní kẹ́ ṣọ́ra sẹ́yìn. Kò ṣọ́ra fún ọ̀rẹ́ o. Wọ́n ní kẹ́ ṣọ́ra fún ọ̀rẹ́. Ó ní kò ṣọ́ra fún ọ̀rẹ́ o. Wọ́n ní kẹ́ ṣọ́ra fún ọ̀rẹ́. Kò ṣọ́ra fún ọ̀rẹ́. Wọ́n ní kẹ́ ṣọ́ra fún ọ̀rẹ́. Nítorí pé lérí. Wọ́n nítorí pé ẹ̀yin. Mú mi rí pé kó má bàa ṣubú o. Àwọn náà wọ́n rí pé kẹ́ má bàa ṣubú. Dáàdì! Ẹgbẹ́ ní fẹ́ni ká òfin náà tó kì í jẹ́ ọ́. Ẹgbẹ́ ní fẹ́ni ká. Ṣùgbọ́n ẹni tá a fi rán tí ò bá jẹ́. Ẹni tí a fi rán. Kélé kò ṣọ́ra o. Ṣọ́ra. Kò ṣọ́ra o. Wọ́n ti ṣọ́ra gidigidi. Dáàdì! Wọ́n sọ pọ̀ rẹ̀. Wọ́n sọ pọ̀ rẹ̀. Ọjà kò jẹ́ bàbá àbí. Dáàdì! Wọ́n sọ pé ká tó bẹ́ẹ̀ ní ìrìnàjò. Ó yẹ ká bẹ́ni tá a bá lọ. Torí pé àṣẹlí wà nílé àpàní wà lájò ẹ̀wẹ̀ ní báyìí o ayé ṣòro. Dádì wọ́n ní kí n sọ fún ránṣẹ́ lẹ́yìn. wọ́n ní ká sọ fún yín wípé. Igbó lè má jẹ́ bí ọ̀rẹ́. ọ̀nà lè má jẹ́ bí ọ̀rẹ́. ṣùgbọ́n ẹni tó súnmọ́ ẹni tó súnmọ́ yín bí ẹni tó súnmọ́ eléyìí tó súnmọ́ dáadáa. tó súnmọ́ yín dáadáa. Dádì kẹ́lẹ́ yìí kò ṣọ́ra o kó má bàa gùgì kọjá ewé o. àlàáfíà. ìtumọ̀ nǹkan tó ń sọ ni pé ṣẹ́rí ó lè má jẹ́ bí ọ̀rẹ́ ṣùgbọ́n kó jẹ́ bàbá àbí màmá nǹkan tó ń sọ lé lórí nìyẹn. àlàáfíà ni àmúmẹ́rù jù bẹ́ẹ̀ lọ. olúwa kò tún yín lára sà. àmín. ẹlọ́kọ̀ wà pẹ̀lú àmín. jésù olúwa wa. àmín. olùgbàlà olùgbàlà ní ọmọ. How you doing? You no go school today? Sorry, I don't forget you today na weekend. Alpha, play my game for me. 11:48. I don't play. I'm surrender. Don't give anybody my game. I don't give anybody. Don't give anybody my game. I don't give anybody. Don't give anybody my game. Jẹ́ tán Chico ẹ kọ́ra jẹ́ o
ṣáájú wa ṣọ́ńtà wọ́n á jẹ́ máa jẹ ẹ̀jẹ̀ rere tí ń bẹ̀ ṣíkò ayò tí mo wá tà ní àárọ̀ yìí ìṣòro rt resort bá mi yẹlé ìwò mo ní náà kí wèrè dànù kí ìlọ́pọ̀ kí mo gbélé síta mo lọ yáwó gúrúmì torí mẹ́fẹ̀ẹ́. ilé ò wá rárá. kí ló sọ. ilé ò wá rárá. kó wa tí mo náà kí ẹ tí mo yáwó torí ẹ. wá fẹ́. ẹ ó ti dà kò sí wàhálà ó fún ẹ̀mí ní òní lágbára Ọlọ́run eléyìí ò wá ẹ̀mí ó dà kò sí wàhálà bàbá ìjẹun àbámọ̀ ni kí n bámọ̀ kí n fowó sí ní bámọ̀ owó kéré eléyìí bá mi ilé ìwé. bàbá ilé yìí méjì ló pa ọ́. ẹlẹ́dàá mi o méjì wà nú eléyìí. ẹ jẹ 2,000 naira. máa mú ọ́nẹ́ náà máa fún yín ní 2,000. ní tí mo plan ò wá. ilé yìí. 2,000. 2,000 ni máa fún ó yín. dáa èsì wàhálà. wọ́n ní kí ni ẹ kí ẹ jẹ̀rì aná àpò ẹ ò wá 2,000 ẹ kó wá. 2,000. 2,000. ẹ ṣé mo dúpẹ́ ajá máa wá o ẹlẹ́dàá mi tí mo ti plan tó mọ ìwà lambebe ọ̀rẹ́ mi báyìí sí síbi tó lọ tí mi ò ní wá ẹ dé tó mọ̀ kó sọ pé o fẹ́ lọ gbowó bí mo kẹ̀rí nígbà tó ń kó fún ẹ tó ń kí ló kó fún mi. nǹkan tó gbà. kí ló kó fún mi. owó tó gbà àpòlóko sí ojú mi méjèèjì báyìí rí. owó tí mo gbà. méjèèjì ni mo fi rí kó má bàa fún mi náà kò sáko mo rí ẹ lámbébé. lóòótọ́ ni mo wá pé ayò wọ́n ní eléyìí ò wá pé bọ́ọ̀lù mi jẹ̀ bá olórí burúkú olóṣì wọn ló jẹ̀ bá. mo rí wọ́n ní kò wá mo dẹ̀ náà kí ẹ̀yìn mi ò gbowó ń bì. àbẹ̀bẹ̀ mo fojú mi méjèèjì rí ọ̀rẹ́ ò kì í yọ̀ ọ̀rẹ́ kékeré la jẹ́ láti kékeré báyìí àjọ ń dàgbà step by step ní orí attitude àgbà báyìí owó yẹn a máa jọ pé ni. ṣé torí 2,000. iṣẹ́ ọpọlọ mi ni èmi ò kàn bọ́ yẹn ta ni. torí 2,000 tí mo. 2,000 owó ńlá. 2,000. ńláńlá. ó dà mo ti gbọ́ yìí tí mo ná kí o wá 2,000. láńdébí ọ̀rẹ́ mi. ẹ kọ́ra jẹ́ o. wọ́n ti gbọ́ wọ́n gbọ́ láńdébí ọ̀nà rẹ̀ ọ̀nà lérè àdé. I don't know now. You can just tell me now. I don't know. I come here yesterday. I come here the day before yesterday. And you tell me you broke. I don't forget. My play the game with that get funny complete. My play what you going to do for the shop today? I come here. I can't come out. It's okay. I go do it for you now. That's just nice. I go do it for you money for money. Bring them first now. Bring the money now. Why you dey do like this? Okay, ma dey give am market, ma dey give am the fresh. Bring the money. Your money dey. Oga, calm down. Let me see. Bring them now. Say you want see am. Money dey. You talk say you broke. Money dey your hand. Oga, bring them first. Let me see. Ẹni kí ló bí mi ní ibẹ̀? Ẹni kí ló tó kàn jíjà bẹ́ẹ̀ tó ń jẹ́ kí ló máa bí mi? Okay. That mumu wey carry go come yesterday. If you gbọ́dọ̀ good I just dey know that I no feel am na. Abike just let the game. No mercy Abike. I dey tell you say babe. Ọmọ Igbo. I dey call the music. I don't like ariwo. Bọ́lá máa ṣe wá nu támákì ṣá.
táwọn ọmọ sọ pé ẹ̀wọ̀n ìwé ẹ̀wọ̀n ẹ̀wọ̀n àbúrò àgbẹ̀yìn débẹ̀ báyìí lọ́wọ́ tàṣẹ wá wà ní sí báyìí kò sí gọ́ọ̀rọ̀ mọ̀ ọmọ tó bá lọ síbi tó lórí fún pé máa fọ ojú ẹ̀ wọ́n lọ jáde ṣe a máa pa ẹ́ níbọn ẹ̀wọ̀n gbọ́ ọkàn kò sí wàhálà tàbí kẹ́ èyí lọ́rọ̀ wà wọ́n. lábẹ́ tẹ́ ẹ wá ṣeré wá ti wá. ọkọ̀ tó bá lọ sí ìwé lásán. mo rí ìyá ẹ̀ orókò náà bá lórí kan gbogbo wé dramatize lórí kan bí ìyá ẹ̀ rèé. àlàyé tí mo yàn ẹnu àwọn ọdí ó gbọ́ngàn ìwọ́dí sọdí wa màmá tí wàá ń sọ̀rọ̀ kú káwọn sókè kábà. sáré bàbí ọba. ilẹ̀ ilẹ̀. màmá tí wà àwọn ológun tó ń sọ bí a tán ọmọ. ọgbọ́n Sodiq. ológbọ́n jù. ewé ojú ẹni ọmọ ọ̀rọ̀ ẹni o. jọ́ni gbogbo jọ́ ń lọ ọ̀rọ̀ mi. ọkọ̀ kí ló mú bẹ́ẹ̀. ìjà kí ló sọ sí òun gbọ̀ngàn kí ló fi. ó ṣe kí ni. ẹ̀ka tó wá ṣe báyìí ọmọ tó bá pa wá ṣe kí ni. wọ́n ti jalè ọ̀rẹ́ dí òṣùwọ̀n bẹ́ẹ̀. ọmọ tó bá dẹ̀ jalè kí ló máa ṣe fún. ó ṣe kí ni. ọmọ tó bá jalè kí ló wá ṣe fún. àwọn àti wa. ewé ṣe kí ni yẹn fún bóyá o fẹ́ fún. tàbá ní ká tù sí lára ògbó òwòjọ mọ́ ọ̀nà ẹni ká pẹ́ wá tí ẹ̀ ká máa lọ. ó bá àwọn yẹn lẹ̀ ìdán bó ṣe ń bọ̀. ó yà. wọ́n ní mò ń gbowó tẹ́lẹ̀. ẹ̀ nà ló máa ń ṣe fáwọn tí ó fi sọ. ó máa pa àwọn ọ̀nà ìjẹ́ kí n ṣẹ́gun lórí ẹ̀ ń bá ara bí. a ṣe kí ni yẹn fún wọn sàn. lọ́dọ̀ àbíkẹ́ ṣe kí ni yẹn fún. ilé ìbú tó wà lójú ọ̀la sàn. kò ní kó o fẹ́ wá fẹ́ ẹ̀rí bó ṣe ń pọ̀ lórí mama ẹni ká wọn náà jà yẹn ká ló gbọ́ wá Àbíkẹ́ ọ̀nà ológo níṣẹ́. àwọn ilé ẹ farabalẹ̀ ilé wa kí ló ṣe ẹ̀rọ gbọ̀n kí ló ṣẹlẹ̀. tóyí 1K lẹ́yìn ṣe ń dáàmú ẹ̀rẹ́ pé ayín lọ́kùnrin tóyí 1K. ṣé má bínú ṣé mi lè ń pè lálàyé. àwọn tiwa Àbíkẹ́ tiwa ológo. ńlálayé. mo fẹ́ gbá wotowoto ní. báwo ni màmá ṣe báyẹn báwọn sọ̀rọ̀ mo ń wáwò náà ṣe fún máa bá wọn sọ̀rọ̀. dáyọ̀ mọ̀ ń sìn wọ́n ló jábọ́ lọ́wọ́ àbù. màmá tiwa. wọ́n ló jábọ́ lọ́wọ́ àbù. Àbíkẹ́ màmá tiwa ọmọ ológo tó ń sọ ọlọ́run màmá rẹ̀. ṣé ẹ̀yẹ bá rí wọn kì í. ṣó ya wèrè ni a ó ṣe máa sọ pé ṣé òfò ṣọ wà ní. ó mà bí kẹ́ kó tiẹ̀ lórí láwọn tún béèrè pé ṣọ bá a lò ṣó fi aṣọ wẹ̀ ni ṣé ilé wa mi. màmá tiwa sí gòdò ọlọ́run. ẹjọ́ pé ọlọ́run. ṣé ẹ̀ ń wá ìwà ni ẹ̀ ń pè wá lólè ṣé orí yín gbálẹ̀ ni. a ní kẹ́kẹ́ ká fowó jẹ bàbá ká jẹ láò. lórí one bay ẹ jẹ bàbá. sí gòdò. màmá tiwa ẹ ṣàánú ọmọ bọ́ èyí ọjọ́ ọmọ tiwa náà ẹ lè jẹ. ẹjọ́ pé ọlọ́run. ìwé ó jẹ́ òun ọmọ ilé ń bẹ̀ wọ́n bẹ̀. ọlọ́run lè jẹ́ o ọmọ mi lè wé o kí ni òbí àwọn ọmọ mi. wà ẹ̀yin ìjẹ̀bọ̀ ṣe kó máa sùn látàárọ̀ lórí jábọ̀ lórí lọ́wọ́ ìyá inú kan bí mi ọlọ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ o. màmá tiwa ẹ̀dá àwọn náà jà ẹ̀ lọ fún owó ọmọ lóko. ẹ fún ọ lóhùn. a ní kẹ́kẹ́ ká fowó jẹ bàbá ká fi gbé náà. ọpẹ́ tó kò wà lórí next time. tí yóò bá tún ṣe ọmọ ẹ má lọ expect ẹ o. ọlọ́ọ̀kù movement. ọlọ́ọ̀ ẹ pẹ́ fún mi.
ìyá ọkọ̀ lábímọ sí tó wà nílé ẹ̀kọ́ bọ́ọ̀ta táàní ìyá ọkọ̀ tó bímọ sí tó sọ fún rẹ̀ àdábẹ́ fún mi ìyá ọkọ̀ wọn lábímọ sí tó wà nílé ẹ̀kọ́ bọ́ọ̀ta torí bọ́bá yá ẹni àṣẹ́gun tún dé ládùúgbò yìí o bàbá sẹ́yìn bàbá ọ̀fọ̀ tó bímọ òsì tó sọmọ mi báyìí. bàbá ojú mo wo mo mọ kó ti lè ṣe o mo mọ kó ti lè ṣe o. ẹgbẹ́ ni ẹ sọ̀rọ̀ nígbà wọ́n èsì ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ kúrò ọgbẹ́ etí rẹ̀ ọ̀dàlẹ̀. kí ló dé kí ni ẹni ẹ má jẹ tẹ ẹ lọ rèé jẹ kí ni ẹni ẹ má wò tẹ ẹ lọ rèé wò. bàbá ìkòkò wo ni ẹ dé sẹ́kùlé yín tí ẹni ẹ má sì tẹ ẹ lọ. ẹ dákọ̀ ọ̀bẹ ṣe sọ̀rọ̀ bíi gbẹ̀wùdà nítorí ọlọ́ọ̀kí náà ní ẹ̀ náà gàgàgàgàgà. aṣọ tó yá ẹ wo ẹ má jẹ bínú o ọmọ yín sọmọ mi dáadáa báyìí ọ sọmọ náà sàràdá dákọ̀ ọmọ òsì tó bí tí ń gbẹ́nu ilé tó pẹ̀lú àbíkẹ́ ni mò ń bẹ̀rẹ̀ ọba ń gbé ta fún mi ọmọ náà dáadáa tó bí tó sọmọ náà dáadáa báyìí wọ́n bá ṣe sọmọ fún mi bá a gbé ta wọn bọ́ lẹ́jọ́ o bàbá mi kẹ́ wọn bọ́ lẹ́jọ́ kọ́ ọmọ ta fún mi ni. àtìyá àtọ máa ń bolẹ̀ ẹ̀kọ́ sí kí ló máa mi ṣe fún ọ. mo máa lójú tútù màá ní mo lójú tútù òun àti àwọn ẹlẹgbẹ́ tọkùnrin àwọn àwọn olórí burúkú èèyàn tó gbà wọ́n lọ́wọ́ méjèèjì mi ṣe léṣe. sọ ti gbọ́. ọmọ mi kọ́ ẹ kó sì kú ọmọ mi kọ́ bí a ṣẹ́gun ẹ rẹ o. wọ́n lọ́mọ òfò tẹ́ ẹbí tó sọmọ mi báyìí ọ̀ǹda ẹ bá pè bọ́ta ó lèmi àti ẹjọ́ lẹ́jọ́ bọ́bá ti bọ́ta kò sí ṣòro èmi àti yọ̀dọ̀ ní ṣòro ẹ pọ̀ ọmọ yín bọ́ta. ìyá ṣẹ́gun. mo ń gbọ́. lásìkò tí mo dúró sí ọ tí mo ń bọ̀ ọ́ sọ̀rọ̀ yìí torí rẹ bá fẹ́ burú tó fẹ́ rí náà mọ́ tó fẹ́ mọ tó ń ṣe mọ́ tó fi délé rẹ dúró ṣùgbọ́n tó bá fẹ́ mọ tó ń ṣe tó sì fẹ́ ríran tó fi délé rẹ máa lọ. bàbá mi kẹ́ ọ sì mọ̀ pé ládùúgbò ọ̀ ní wọn pé èmi náà ní gbà láàbọ̀ tọ́lá ò sọ̀rọ̀ ọ̀ ń jábọ̀ ọ̀ ń mú ọ ọ̀ ń jábọ̀ wọn sì mú ọ tọmọ rẹ bọ́ tọmọ rẹ mọ bá lẹ́jọ́ mú kó wọn bọ́ lẹ́jọ́ mo sọ bó ṣe dé yàrá. ẹ wò láàrin yẹn má pẹ́ ká ẹ tó lọ tẹ́ ẹ bá pẹ́ jù ká ẹ tó lọ n ó fi nǹkan bá yín sọ̀rọ̀. wo sọ́dọ̀ ẹ̀ tó kọ́fọ̀ tó parẹ́ tó kọ́fọ̀ tó parẹ́ tí n bá bọ̀ dúró ọmọ ìyá ṣẹ́gun dáadáa ọmọ mi o tó bá yẹ ẹni mo tún dé lábúlé ọmọ mi o. ẹ ṣe bí o ṣe wọ́n. ọ̀sẹ̀ mi wọ́n kú ọ bí o ṣe wù ọ́. ẹ kú láàrin yìí. wọ́n wọnú rẹ bí o ṣe wù ọ́ wọ́n wọnú rẹ bí o ṣe wù ọ́ bàbá mi kẹ́. ọ̀hún ilé ìfẹ́ ṣe èrè fún mi lórí igbó ọlọ́sìn tí ọjà yẹ ọmọ rẹ̀ ọ̀dà náà nù sórí gbogbo oògùn òsì oògùn orí bútó ṣe tí ọjà yẹ ọmọ rẹ̀ ó ní tí ọjọ́ lórí rẹ̀ ọmọ gbé lọ́dọ̀ mi o tí n bá gbọ́ ọmọ rẹ̀ mú lóde tí n bá gbà mú lábà ọ̀rọ̀gbò wọ́ ọ lọ ṣe mọ́ ṣẹ́gun lọ ṣe wọ́n sọ́jà ẹ̀ obìnrin sí ọ̀lára rẹ̀ ọ̀sọ́ọ̀sì orí bó ṣe rí ẹbí ọmú kọ̀ọ̀rà kan. I don't do yahoo, I don't take banku. Ọmọ pásítọ̀ tí wọnú ayé. Àbíkẹ́. Mọ́mí just dey pray. Àbíkẹ́. Daddy just dey pray for me. ìjọ mi jò mí láwùjọ tí yàrá délé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ó gbé oúnjẹ lóra ló kàn báyìí. ẹ rẹ ọmọ wọn ti ṣeré jáde nìyẹn kò sí wàhálà kí lè lè kò ní dábẹ́ tó mu gàrí mi ayé ẹ̀ máa bàjẹ́ dánú ní àgbẹ̀kẹ̀lé mi kí mo ti lọ mú jẹ̀dì kí wọ́n fi gàrí lé lórí mo jẹ̀ délé ó di gẹ̀gẹ́ gẹ́gẹ́ ẹ tó mu gàrí kò ní dá fún kò ní yẹ. ẹyẹ ṣe pé àgbẹ̀kẹ̀lé mi ni ẹ ṣe pé ẹ tó mu gàrí kò má ní dá fún omi là bá rẹ gódóńgó. ẹni sùn ní. jẹ́ iṣẹ́ pé. kò ṣe mọ́mì ló mu àwa la mú. ẹ tó mu kò ní yẹ. ẹyin ṣe pé àwa la mú ẹ̀gbọ́n. omi là bá rẹ gódóńgó. ẹni sùn ní. ẹ̀gbọ́n àwa la mú. àwa la mú. àwa la mú kò ṣe mọ́mì ló mú. àwa la mú. ẹ̀yin lẹ mú ẹ máa ṣùkú ni o. ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀ ẹ wá. kí ló ṣẹlẹ̀. ìwọ náà máa ṣùkú ń bẹ̀. ẹ ṣe ní ṣùkú. ẹni sùn tẹ́lẹ̀ bá bá jìgà á máa mú yín. àríọ̀tà ni mo wà. àríọ̀tà wèrè wo. èmi lẹ máa mú. kí ni. a máa kó yín pápá ìta máa mú yín ni kí ló ṣe yín gangan náà. ẹ ẹ tẹ̀fẹ́ máa ṣòpẹ́ gan ni. tẹ́ bá jìgà yín gan máa pò yín pa máa mú yín. kí ló ṣẹlẹ̀. ẹ̀ẹ́dẹ̀ máa lè ṣe. a lè mú kọ́yìn ní kọ́yìn tiwa náà. ẹ lè jẹ oúnjẹ fún wa ni. ẹ̀ẹ́dẹ̀ fẹ́ máa mú ayín lẹ́gbọ̀n.
ló ṣẹlẹ̀ ẹ wá gbọ́ ní kíni. èmi mo ṣíwájú wálé ayé ẹ pẹ̀lẹ́ o. mo sókè gàrí sí inú tẹ́lẹ̀sì ìgbà yẹn wá ń kọ́. kó sókè dáadáa kó lè pọ̀ mo lọ mú pẹlẹbẹ inú mi ti fọlá kí n jẹ fi gàrí lé lórí. ẹ má bínú ẹ ṣé ẹ lè jẹ oúnjẹ kù fún wa ní àwọn àbúrò yín. ṣẹ́yìn lórí ohun tẹ́ ẹ ṣe lórí ohun tẹ́ ẹ ṣe ẹ máa sunkún mi. ẹ̀gbọ́n ẹ fẹ́ jà. ṣé ẹ bá mi jà ní ṣé ẹ bá jà ní ó na ẹ̀jẹ̀ ní tùrù ṣé ẹ jẹ́ tó ti yó ẹ bá ẹ̀kọ́ ìlú ṣe ẹ kì í lọ jẹun ẹ kì í jẹun tí ì bá jẹun tán àgbà kejì. ẹ bá jẹun ẹ bá jà mo ń bẹ̀ yín ni mo bẹ̀ yín ni. ṣé bẹ́ẹ̀ ti mú ẹ ti mú ẹ. ó ti tó gbà wọ́n tí bàbá yìí jáde. ṣe dé wọn ní pẹ́ dé. ó káre ó káre. ṣé òun. òrùn yẹn pọ̀ ń ta ó tún wá fi. ó tutù. tutù. ó débẹ̀ débẹ̀. ó débẹ̀. nínú òun burúkú yìí á tún gbélé lẹ ọlọ́ọ̀ ló tutù. ìjà mo sì gbé wá ẹgbẹ́ tutù yóò ó débẹ̀ àbí. Àbíkẹ́ àyè á máa wà kò ní sọ̀rọ̀ ńgbà mi ọ̀rọ̀ á sì wà nígbà míì kò ní sáàyè ó káre ọmọ mi ṣùgbọ́n lénìí àyè wà ọ̀rọ̀ sì wà. mo kàn fẹ́ pè ẹ́ ṣàkíyèsí gbogbo àwọn ìwà tó ń wù kó o ṣe jàgídíjàgan kó o bá yàn jà kán wá lénìí kẹ́ ẹ pariwo lọ́jà kí ló ń rí gbà nínú àwọn ìwà yìí. kò ń ṣẹjọ́ ìmínú dáàdì inspiration ní kò máa ń gbé wá fún mi bí kí n pààyàn kí n yàn bí kí n mú ìṣẹ́lá kí n là mọ́lé kó máa ṣe mí bẹ́ẹ̀ ni náà mọ̀ mí mọ̀ sí. inspiration burúkú ni o ìwà tó ń wù nísìnyí ìwà ọmọlúwàbí kò sẹ́ni tó máa débi tí ò ní bá irú ìwà gidi lọ́wọ́ tí inú ẹ̀ ò ní dùn. ó máa fún mi joy. joy ṣe bí ó máa fún mi joy kíkọ́ máa tu sẹ́fù bí ó máa fún mi joy. kò sọmọ rẹ lẹ́yìn ìbọn ṣé bí wọ́n rè lénìí tó ṣe mí lálejò tó múra bí ọmọlúwàbí inú mi dùn ayọ̀ mi sì kún. lẹ́kúnlé o. òde akọgun kọgùn olóríire ọ̀rẹ́ mi. wà á kúnlẹ̀ kí bàbá ẹ ní. akọgun. ọ̀kàrí ìwọ àti bàbá rẹ ń sọ̀rọ̀ kí ni ẹ kó dé. kọ́ bá mi sọ̀rọ̀ náà ni. ọ̀rẹ́ rẹ rí. ó ti ṣe mí lálejò tó ní. ó gbìyànjú kódà mi mọ̀ pé irú wà báyìí. ó tutù. ó tún yín wọ́. mi mọ̀ pé irú wà báyìí bẹ lọ́wọ́ ọmọ yìí. tó fi mo ní ní ìkòtò kan báwo ní mọ̀ ibi tó jókòó sí ní ẹ̀ ló sùn sí ọtí rere léyìí o. ẹ kó jókòó sá. mi mọ̀ pé irú wà báyìí bẹ lọ́wọ́ ọmọ yìí o. ìwà jàgídíjàgan lèmi rò pé ó kàn wá. ṣẹlẹ̀ mi mọ bí tó bá tiẹ̀ fi nǹkan mi jọ̀yẹ́ yóò bá mú díẹ̀ lára mi náà àbọ̀ orí mi mo ti ń yọ̀gò rí ni. rárá ọ̀rẹ́ mi akọgun ha ó mọ̀ kémi oníwọ̀lú ọ̀rẹ́ rẹ náà mi níwà burúkú lọ́wọ́ àmọ́ gbogbo ìgbà tó máa ń fẹjọ́ ọmọ yìí sùn kò tẹ́mi lọ́rùn inú mi ò kí ń dùn. tẹ̀mí tó bá sì ti rí ó bá wí. òun náà mo ń bá wí o tó dé yìí. àmì tí wọn bá tọ́ mi mi ò kí ń tọ́yàn tó bá bá mi ní báyàn tó bá ti bá mi báyìí kí kí n kún wọn ló máa ṣe mí kí ṣáà ti kún wọn ló máa ṣe mí. ọ̀rọ̀ mi létí ọ̀rọ̀ ìyá àgbẹ̀ tó wá bá mi tó wá pariwo lé lórí kí ni ìwà àtọmọ rẹ papọ̀. ìyá ṣẹ́gun. ìyá ṣẹ́gun kan náà. ìyá ṣẹ́gun kan náà wà fẹjọ́ mi sùn. kí ló máa ń ṣẹlẹ̀ ìyá ṣẹ́gun wà fẹjọ́ mi sùn. mo láìkí ẹ ìyá ṣẹ́gun wà fẹjọ́ mi sùn mo láìkí ẹ mo láìkí ẹ o. akọgun àti ìkọ̀balẹ̀ ibà ti ń ṣe o ó mú un sọ fún wọn akọgun máa bá àwọn ọmọ yìí wí bó bá yọ nílùú kó lù lọ́rẹ́ kó fàmọ́ra kó lọ́rẹ́ kó lù ú. mo fẹ́ràn rẹ̀ bó ti ń sọ. o fẹ́ràn rẹ̀ lẹ́ni tó sọ pé tóun bá gúnyàn bóun la odidi tirẹ́là mọ́lẹ̀ ló máa ń fóun ní joy ló máa ń fóun láyọ̀. akọgunjá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ lóòótọ́ ọlọ́mọ burúkú ò lè fẹ́ kún fàjẹ́ ó fọmọ yìí sọ tọrọ kó o gbọ́ mọ́ra kó o lù ú kó o ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú. tó o mọ tí wọ́n ń pè ní fat
ṣáìdà bù eléyìí ṣe ṣáìdà bù sùn. bẹ́ẹ̀ yẹn ń ná ọmọ lábùjá náà kì í nà tiẹ̀ ọ̀tà tó o bá kan máa ń kó látàn ẹ̀wọ̀n ọdún mẹ́ẹ̀ẹ́dínlógún. eléyìí ṣe ṣáìdà bù sùn àbí o bọ́ ọmọ wí kó lùlùkulù kó jẹ́ káyé rẹ̀ dáa kó nítumọ̀. sọ́ni gbàǹbá wa lọ́mọ pakó tó gbọ́ràn ni. ó lù ó gbìyànjú akọkùn mi ìfẹ́ gbogbo àwọn ìwà báyìí. jágun ọ̀rẹ́ mi tó ń tí á bù lẹ́fún ọ ti ń tí ọ lójú kàmọ́kàmọ́ ni. èyí tí ìmú púpọ̀ nù rẹ̀. má tọrọ mọ́ sọ. má ta ilẹ̀ ń pa bí ọmọ mi èmi mo bí o. ó dà bó bá wọn ò mọ̀ rẹ̀ bó wọn mọ̀ bọ̀. wá gbọ́ ọ̀pọ̀ tí mo fẹ́ sọ ṣé orílẹ̀ tó parí rẹ̀ má jẹ́ kí ilé yẹn wà bẹ́ẹ̀ o má torí pé o ti ṣiṣẹ́ tán lórí ẹ̀ kó o fi ilẹ̀ sórí àwọn ọmọ àdúgbò wa yìí wo béèyàn bá sùn bó bá ilé díjú wọn lè yọjú ẹ̀ tó má torí pé o ti parí pírójẹ́tì yẹn sí kó dẹ̀ wá fi ilẹ̀ bẹ́ẹ̀ jọ nítorí Ọlọ́run. iṣẹ́ ò lè sọ fún bẹ́ẹ̀ náà iṣẹ́ máa lọ continuously wọn kò tí ì lọ. Ọlọ́run máa bá mi gbọ́wọ́ ẹ̀ sókè. ẹ̀ kó tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lórí ọ̀rọ̀ àbúrò Ṣẹ́gun. Ṣẹ́gun òun gan dà. Ó wà ní ilé. Ṣẹ́gun. Ṣẹ́gun. Dáadáa. Ẹgbẹ́ òṣìṣẹ́ tẹ tí wàá lọ ni ẹ tí wàá lọ ni ẹ tí wàá lọ. Ìwé tó ń ṣe báyìí náà. Bẹ́ẹ̀ni sọ́ńdà rẹ̀ mo ti ń lọ bá o. Ó mọ̀ pé mo wá bí látàárọ̀. Ó ju ẹ̀kọ́ wá Ó kiri. ti ẹ̀rọ àfi sílẹ̀ bóyá máa ń ṣayọ̀ tiẹ̀ yẹn. Ọ̀rọ̀ sùkúù ẹ̀ bá mi mójú tó jọ nítorí Ọlọ́run. Kí ló fẹ́ ṣe fún mi gan lórí ẹ̀? Àǹtí mi, mo ti rí ọmọ ìta ìsìn àti náà lọ sùkúù sọ́rí o ṣeré. Àwọn olùwà àti náà lọ sí sùkúù báwo? Ṣé mi kọ́ ni mo rán wọn lọ sí sùkúù ni? Àti náà lọ sùkúù báwo? Àbíkẹ́ o! Àbíkẹ́ o! Àbíkẹ́ o! Ọmọ ọmọ gbé àtọ̀. Aláyé gbé tọ́ọ̀nù. Ayélé tó mú àìwá ni ó dáyọ̀ mọ̀ ó mọ̀ yọ̀. Wọ́n lọ wọ́n dọ́m fún bàbá mi à. Ọlọ́run dọ́m fún bàbá mi. Mami, ojú ni mo tí o, ojú ni mo tí o. Ayé. Erin fọkàn mẹ́ náà tó. Màá gbá ẹ̀ máa ti bú ẹ lára. Wọ́n fún wọn ní bá ti jà ẹ́ níwèé tó lè sọ̀rọ̀ mi ọmọlógún sọ̀rọ̀ ẹ o. Ọmọlógún tó yìí wọ́n sọ̀rọ̀ mi tó bá wọn àbí kẹ́kẹ́ máa pọ̀ létí àbí kílẹ̀ ni mo sọ. Bàbá mi máa pọ̀ létí. Bí ayọ̀ rí. Ìbá ti jà wá o, wọ́n wọ̀n yín ni o. Ẹlẹ́kọ̀ọ́ 6 náà pọ̀lọ́ ni wọ́n wọ̀n yín ni o. Ìbá ti jà wá o. Ẹ̀yin guys, how far? Movement. Wọ́n yìí máa ṣe kíní yẹn fún ìyá ìwọ ló ń gbó ló ń ṣe bí ohun tó lágbára. Ìyá àjẹ́ mú ẹ̀ ń gbò máa bójú ẹ̀ máa gún ẹ̀ máa. Àǹtí mi, ẹni sùúrù. Ọmọ gẹ́ẹ̀ tó wá síwájú yín sísìn ọmọ ta ni náà. O ti lọ sí Èkó báyìí, ojú ẹ̀ ti yá kúrò lára gbogbo àwọn tó wà lábúlé. Ojú ẹ̀ ń Ó rántí ọmọ akọgun ni. Ọmọ akọgun lọmọ tó sọ̀rọ̀. Ẹ̀mí ni sí mo máa kọgun kan náà. Àbíkẹ́ ṣèbó tó bí lójú ẹ̀ tó bí sí ẹ lọ́wọ́ ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ ilé. Kí ni mo bàdí ní màdé ṣe o? Ṣé ló máa ń dààmú ọmọ ẹ̀ tó bá ti rí gbogbo tó bá ti rí? Ó máa fara ní ó máa fún ní wàhálà. N bá dẹ̀ lọ bá bàbá àbí ìyá tó lóun bí o. Bàbá ẹ̀ mo tẹ̀ bá lé ńjọ́ náà. Kókó jò kó bá mi bá ọmọ ìsọ̀rọ̀ kó jẹ́ kọ́ mi mélòó náà ló fi jù lọ. Bó ti jẹ́ wo ọmọ mi sì gba ẹjọ́ mi mélòó kan lọ́wọ́ ẹ o. Tó ń halẹ̀ mọ́ yìí o. Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. Ẹ ti rí ọmọ ẹ̀, ó kàn nídìí ẹni tó máa bá ọmọ ẹ̀ wò. Ọmọ ẹ̀ kò mo ṣe ń rí ọmọ ẹ̀ kò ń ṣe ìwà ẹ̀ ló ń dùn yẹn. Kò ń ṣojú tèmi fi ń wò lẹ́ fi ń wò ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ kàn nídìí ẹnìkan tó máa tọ́ ọmọ ẹ̀ sọ́nà tó máa darí. Ọlọ́run aṣọ pàdé. Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. Ẹ ti rí ọmọ ẹ̀ gan. Ó dáa pé mo fẹ́ máa láìpẹ́ ọmọ ẹ̀ gan. Ó fẹ́ máa láìkì ẹ̀. Ó fẹ́ máa láìkì ẹ̀. Ṣé mi ṣe ń rí ẹ rí? Ọ̀rọ̀ wọn ló jẹ́ jáde. Wọ́n náà láìkì Àbíkẹ́. Òun ò lè láìkẹ́. Ó dẹ̀ Ẹ̀kíndé. Ó fẹ́ máa láìkì ẹ̀. Tó bá sá ilé ìlẹ̀ kan, ìgbẹ́ gbóná ló máa yà. Ó máa. Mo lọ gbá bọ̀ ni. O lọ gbá bọ̀ kẹ̀ ní exam next week o lọ gbá bọ̀. Àǹtí mi ẹ wo kí ni mo lọ gbá bọ̀ kò sí tó bá kàn inú ẹ̀ ọ̀rẹ́ yín àtàbí kẹ́ tó ń ṣe jàgídíjàgọ̀ kiri ẹ bójútó ẹ̀ tẹ́ ń fọ́ láì tọ̀rọ̀
ẹ wá sọ pé èmi lọ gbá bọ̀ àti mẹ́wẹ́ fi mí lẹ́jà rẹ̀. kí ni ìyàtọ̀ wa tàbí kẹ́. ẹ̀wẹ́ fi mí lẹ́jà rẹ̀. ọlọ́mọ àgbà wa o ọ̀rọ̀ Àbíkẹ́ ti wá di ìlú mọ̀ọ́ká tọ́jà tẹ̀lé ló ń sọ̀rọ̀ Àbíkẹ́ ọlọ́run ṣàbá ń gbàkóso lórí Àbíkẹ́ ọ̀hún ṣàwọn pé ọ̀rọ̀ Àbíkẹ́ ń ṣàkóso lásán ọlọ́run gbàkóso. ẹ̀rọ wọ́wọ́ wá wà wò farabalẹ̀ ebi ò ní pa ẹ́ sọ́yìn sì ni ṣé fẹ́ pa mí dànù ni. wo egun lè jẹjẹ ebi ń pa mí mi. ẹ̀gbọ́n ni mo jẹ́. tọ́ba délé dábàá fún mi ló mo lè ṣe wèrè fún mi. ṣé ibi ló fẹ́ máa track. ẹ̀gbọ́n ẹ̀fìyẹn lẹ̀. ẹ pẹ̀lẹ́ ẹ jọba ìbùnú èmi àti àbúrò mi lájọ wá ju ọ̀rọ̀ kan ni kí ló ṣẹlẹ̀. nothing much ó ṣe ni pé mo ń béèrè ilé bàbá Akọgun ládùúgbò. ilé bàbá Akọgun. àti wípé kí lẹ fẹ́ lọ ṣe ní bàbá Akọgun. ọmọ wọn kan ni mo fẹ́ rí Àbíkẹ́. ẹ̀yin ọkùnrin ẹ jẹ́ máa rójú báyìí ẹ máa wá ìròjú káàkiri Àbíkẹ́ ò máa ṣe ọmọ gidi ọmọ pa bí ọsàn tó bá ń pariwo ọmọ Àbíkẹ́ ò máa sí inú ọmọ gidi ọmọ lásán ìkejì ajá Àbíkẹ́ tó bá ń pè sọmọ nìyẹn á ní òun sọmọ kí wá nìyẹn o á ní ó mọ̀ lòun Àbíkẹ́ ọmọ pàkà ọmọ pàkó òpó. ẹ tẹ wọn gbọ́dọ̀ yẹn fi ń pa mí lọ́wọ́ wáyé. ó máa dọ̀tí yín yá Àbíkẹ́ á dọ̀tí yín yamayama nítorí pé ọmọ tí ò lépo lójú. ó lè má dọ̀tí wọn o ẹ jẹ́ bá bìnrin sà ṣe é máa club. mantra. lẹ́ẹ̀kọ̀ọ̀kan. bẹ́ẹ̀ni àwọn sì ń lọ ṣe. ẹ máa mú nǹkan. tí máa rí bíi ẹnẹsí. àti jòfè. ó yìí ń lọ náà. èèkàn ṣọ̀tá yín tẹ́gbẹ́ ẹ wọ aṣọ white Àbíkẹ́ jẹ́ máa ra ìgò epo kan á jẹ́ dàlẹ́ yín lórí bá a wà láì ṣe Ṣàngó orúkọ sàrà náà kí lè rí lára ọmọ ẹ̀hún kó máa ṣe ọmọ gidi ọmọ òfu ọmọ àdánù ẹ jẹ́ má bínú ẹ má bàa múdùn mi jẹ́jàre. mọ̀ kó ṣẹlẹ̀ ni pé ẹ kàn ju ilé bàbá Akọgun yẹn fún mi. àti júwe kọ́ ni problem a máa júwe fún iná ni wọn ẹ bá ti ń lọ sí i first turn by the left ẹ bá ti yà kò sẹ́ni tí ò mọ̀ lé bàbá Akọgun bíbí bá ẹ máa bọ́ síbẹ̀ gẹ́gẹ́ tó ni. ẹ̀mí ń pe the next turn by the left ń sìn. ẹ má bínú ọdún tí ẹ ò da ọfọ mi nílà pẹ ọjà sáǹdì fún mi ọdọ mi já gerege ọkùnrin àtọkùnrin ọ̀rọ̀ wa máa yẹra wa ẹ bá ń lọ báyìí first turning by the left ẹ bá ti ń lọ báyìí ẹ kàn máa rí ilé Bàbá Akọgun ṣùgbọ́n ẹ má bínú ẹ jẹ́ má bínú mo lè rí fàfẹ̀rẹ̀ lórí torí mo wà standard mo wà cashless. ọ̀rọ̀ ẹ̀ mo ọ̀dà sẹ́ má wọ̀rì bí a ti mo bá ti ń padà. tó bá ti ń padà. tí mo bá ti ń padà bọ̀ wọ́n rí. láì sọ ọlọ́pàá tí mo wá dúró ni. ẹ má fọ náà lórí ọ̀nà iná ni màá padà rí. ṣé níbi lórí ọ̀dà. lórí ọ̀dà iná ni. lórí ọ̀dà náà ṣó lè jẹun ni mi ò mọ́jú mi mọ́ra. ẹ̀gbọ́n tó bá ń padà bọ̀ ẹ ṣe gan. àlejò lé nìyí. àlejò ní kí n ṣáà ní jẹun ni. àwọn èèyàn ọmọ ọkọ nípa ọmọ Àbíkẹ́ rárá bá ṣàìdẹ̀ nìkan ló máa rí. ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin náà ti ní ojú báyìí lọ ẹ̀dẹ̀ ti rí mi tọ́ báyìí. mo dé ní ẹdúró náà mo dé ní kí n fún yín ní pure water yẹn sọ pé àbí kí n fi ṣe yín lálejò. ọ̀rẹ́ wọ́n ti ní báwo lè wọn Yorùbá ṣe pòwe yẹn wọ́n ní tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ yìí so actually we are not here for that bro. ọ̀rẹ́ wa mi ò ní purọ́ fún ẹ inú mi dùn pé a bá ẹ lé lónìí torí pé ìwọ nìkan ló máa wá sọ́dọ̀ wa a kẹfẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ló máa wá nǹkan táwọn náà ṣe wá ẹ wá lónìí nìyẹn. kò sí wàhálà ìyẹn náà dà mí ò complain. kò dẹ̀ wá sí nǹkan tí wàá dùn mí jù tó jẹ́ pé girl yìí Cynthia bí mi ṣe bá ń lè yìí ó dùn mí wọn ó rí touch mi gan I swear. ní sùúrù Cynthia wa má gbé yẹn wá o má tiẹ̀ dán o èwo ni mo ti kìlọ̀ fún ẹ mo fẹ́ rí ẹ ní side àbúrò mi o. calm down mo ti sọ fún ẹ ní pé sísá yẹn I love her mo ní interest sí owó dẹ ní. gbé lọ́ọ̀bẹ lọ síta tó ṣe àbúrò ṣé olùfẹ́fẹ́ ni. ẹ jẹ́ kí n fẹ́. ẹ kú lélẹ̀ o. hey guys. àti ìdánilẹ́jọ́ ilé láìsí ẹ̀ẹ́lẹ́ o. I'm coming now. títí àti ló máa ń mú iṣẹ́ pé báyìí. ó sì wá pè pé ọmọ ọ̀rẹ́ wa kí ẹ kí n ra tẹ́kẹ̀ wà fún ọmọdé bèbè.
Bro. Kí ló ṣẹlẹ̀? I don't get it. Akin. You don't get a lot of God say. Akin. Kí ló dé? Mi ò mọ̀. Akin. Fílẹ̀. Sórí tó lọ yìí, nǹkan ṣe. Ọfà náà ń pè ọfà burúkú lára rẹ̀. Orí ẹ̀dá kọ́ fún kí ẹ̀ mú orí báyìí kó tẹ̀bi yí ibi ìwúrẹ́. Tó ta kókó láìsí mú tó fi mọ́ọ̀kù lẹ̀lẹ̀. Ìṣòro forí gùn. Ó forí gùn sókè ni. Ṣé ètò ìdè kí lorúkọ ẹ̀? Kí lorúkọ tó ń jẹ? Ẹ̀gbọ́n ẹ má gbé àwọn ọ̀rẹ́ mi nì náà. Ṣé. Tó dìde tí mo dà pé kọ́ fi orí yí lẹ̀lẹ̀. Bí kí lorúkọ ẹ̀? Akin lorúkọ ẹ̀. Ṣé o wá dé ní ìsìn? O wá torí ẹ̀ dìde. Ẹ ti tún dé ṣé mo wà lè mú àwọn ọ̀rẹ́ mi wá sílé yìí. Ṣé o ti rí? Ṣé o rí mi tí mo pè? Ọ̀rẹ́ ṣọ́ọ̀rẹ́ rẹ̀. Bálẹ̀ ṣọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ fi yẹn lé àwọn ọ̀rẹ́ mi ni. Ṣé àwọn ọ̀rẹ́ tó sọ rè? Ẹ nà àwọn ọ̀rẹ́ tí máa lọ sọ́dọ̀ wọn yẹn náà nìyà. Tó máa lọ sílé ọ̀dọ̀ wọn. Àwọn nù. Mo sọ fún ẹ. Mo ní kò sí èèyàn èso rẹ̀. Ṣé àwọn ọ̀rẹ́ lélẹ́yìí? Èmi dé olórí ẹbí bàbùkátà. Mo jókòó ìwádìí Akin wa ń lọ orí ìdàbí orí ìdàdà tó rò ó gẹ̀rọ. Ẹ̀gbọ́n. Tuwale o. Proud of you. Olórí ẹbí. Bàbá Bùkátà. Olórí ẹbí. So I can't bring my friends home again. Àbí kí lẹ fẹ́ sọ fún mi? Ìwà ìlú ẹ̀kọ́. Má nọ rẹ̀. Má nọ rẹ̀. Ẹ sọ rẹ̀. Má bọ̀ rẹ̀ ṣe. Báwo ni màá ṣe ní connection? Connection kọ connected fún mi. Má dára ẹ láàmú. Ilé akọ̀gùn ló wà yìí. Ẹ̀rù gbọ́dọ̀ bá ẹ̀. Nǹkan tó bá bá wa, òun la fẹ́ gbọ́. Ẹ ṣe wọ́n sàn. Nítorí ọ̀rọ̀ ọmọ wọn àbí bẹ́ẹ̀ ni mo ṣe wà. Ṣùgbọ́n akọ̀gùn báwọn. Ó jẹ́ jẹ́ ó máa lọ kábàbí kẹ́ sọ̀rọ̀. Àbàwí gbogbo ó tún ti bẹ̀rẹ̀ nu wọn. Ṣe agbọ́n ti. Kò sí tó fẹ́ ṣe àyíbàbí kẹ́ ni. Ó dà. Àbíkẹ́ ọ̀sẹ̀ mi mo nífẹ̀ẹ́ Àbíkẹ́ ni kò bá mi jà àjọ nígbólóhùn àṣọ. Mo nífẹ̀ẹ́ Àbíkẹ́ ni ìdínú tí mo ṣe ní kí n. Bẹ́ẹ̀ ni sà. Kí wọ́n ṣe ọdún sọ̀rọ̀ bí èrè ó Àbíkẹ́ ò sí. Akọ̀gùn kì í ṣẹjọ́ mi. Ó dà. Kí ló porúkọ ara rẹ̀? Dọ̀tún lórúkọ mi sà. Ìgbésí ayé tuntun ló bá dé Dọ̀tún. Tí gbogbo nǹkan yà Dọ̀tún náà ni. Gbogbo nǹkan á Dọ̀tún lágbára Ọlọ́run. Ọ̀kàlẹ̀ kí ló wá fẹ́ kí n ṣe fún ọ? Mo fẹ́ yẹ kẹ́ bá mi bá Àbíkẹ́ sọ̀rọ̀ ni bóyá ó lè ṣàyà lọ́dọ̀. Òwúrọ̀ ọmọ mi wà sẹ́pẹ̀. Ojú rẹ̀ náà sì rẹwà. Ọ̀dà wa. Èmi kí mo bí o. Àwọn bàbá rẹ̀. Bàbá o. Akọ̀gùn yóò jẹ ọkọ níyẹ ẹ lẹ àmọ́ sórí ọmọkùnrin yìí bá a ṣe ń wòye ọmọ alálùbáríkà ni o. Àbẹ́ rí nǹkan. Akọ̀gùn ọ̀dà sọ̀rọ̀ ọmọkùnrin yìí ọmọ aníbi níran ni ó jẹ àwọ̀ láti ń bẹ lára rẹ̀ ọmọ yìí dáa pọ̀ àmọ́ àìtójú oníka mẹ́sàn-án ka àwọn bàbá ọmọ rẹ̀. Ṣé o fi hàn rí ọtán? Wọ́n lọ́mọ dáadáa ni ọ́. Ọmọ ọ̀ṣọ́ gbọ́ Yorùbá. Yorùbá náà ni mo sọ lẹ́nu. Wọ́n kò fún aláyè jẹ́ láti sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ló korúkọ rẹ̀ lẹ́ẹ̀kan? Dọ̀tún lórúkọ mi sà. Dọ̀tún ọmọ rẹ̀ ni ọ́ bí mo ṣe ń wọ̀ yìí o sì dá lọ́mọkùnrin láti fi ṣe ọkọ ọmọ àmọ́ sórí olè rẹ tó fẹ́ gbì wọlé lákọ̀ọ́kọ́ bí rẹ̀ sì ti pọ̀ ẹ̀kún yóò sì tún bẹ́ jáde bẹ́ẹ̀ ni ó wà wáyè tó fi padà wá torí ọ̀rọ̀ ìfẹ́ tó rí mu kò ṣeé fagídí ṣe á wà tẹ ọmọ wa nú dáadáa á lè bá a sọ̀rọ̀ nítorí ìdí èyí ó fún wa láyé àbí Akọ̀gùn lé wọn wí. Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀ o máa wọlé arákùnrin. Ọ̀rẹ́ mi kí ló dé tó ṣe báwọn tó sì mọ fọ́kọ ọmọ rẹ ni. Ṣé bí gbogbo alájọ ọmọ orú ọmọ tàbí kẹjọ ẹ? Irú ọmọ wo lọmọ rẹ jẹ o? Àbíkẹ́ ìṣọmọ rẹ. Ṣé ń ṣe wọn kàn kàn bá ọsọ wa? Àlẹ́ mọ́ sọ lójú rẹ. Gbàgbé inú. Ṣé ìwà tí ń bẹ àjọmọ ẹ̀yìn rẹ ni? Ṣé ìwà tí ń bẹ lọ́wọ́ Àbíkẹ́ ó lè fẹ́ irú ọkùnrin? Ṣé kí n wá lè fẹ́ kùn pàdé ni? Ilé jáde nù ẹ̀rọ Àbíkẹ́ mọ̀ ń bà mí. Dákun. Kò mọ̀ pé kò sọ ọmọ rí lára Àbíkẹ́. Kò sọ ọmọ rí náà. Ṣé ọmọ náà Àbíkẹ́? Ìlú ọwọ́ máa ní. Akọ̀gùn
ó mọ̀ lé mi ilé rẹ̀ torí Àbíkẹ́. Akọ́gun. Ọmọ lọ. Bó nílé bá ti fàkàrí iṣu wọn àlejò. Wá tó lọ ọba ti dé ìta ọkọ ọmọ. Ó tún mọ ọ̀rọ̀ mi sáré. Ó dà kó dìde kó náà lára ẹ̀. Gbólógbà látàárọ̀. Ṣé tó fún wa ní fútọ̀ ni mo bọ́ọ̀lù látàárọ̀ bí ẹ̀ṣẹ̀ dé nísà. Ẹ̀ṣẹ̀ dé báwo tí mo sọ fẹ́ pé gbólógbà látàárọ̀. Ṣẹ́gun kí ni mo máa sọ fún ẹ pé tó bá ti fẹ́ jáde tèmi bá ti jáde kí wọ́n má jáde kó o má jẹ́ káà méjèèjì máa kúrò nílé bí àánú má dàárò pé tó lọ sìn ká níbi tèmi wà èmi ò bá tètè dé báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ti wà nílé ṣó mọ̀ pé mo máa ń sọ fún ẹ ṣó mọ̀ pé mo máa ń wọ̀n ẹ wọ́n nílé lọ́jọ́. Ẹni fọ́ọ̀rọ̀ ẹ̀ ṣèlú náà ni àwọn àti ṣe bẹ́ẹ̀ ní kékeré. ṣèbí tí Ọlọ́run bá ṣàdá sí ọ̀làgbàdà gbogbo màmá yẹn Ọlọ́run ṣàánú. Ẹ̀yin wọn fẹ́rẹ́fẹ́ ni ẹ̀yin jẹ́ kó. ó ṣàtì má jóná Dọ̀tun ẹ mélòó gan ni mo kù. Ẹbẹ̀ ta máa tí mi. ṣé o mọ̀ pé ìyẹn kan lábàáwọn òjú mẹ́ta ní oríbo Ìjàpá àti rere fún rẹ̀ jọ nítorí Ọlọ́run iṣẹ́ lójoojúmọ́ ijó wo gan-an ló fẹ́ fúnra ẹ nísìnyí ijó wo gan-an ló fẹ́ jókòó tó fẹ́ máa gbádùn àwọn owó tó ń ṣiṣẹ́ yìí ọ tí mo ń gbìyànjú láti sọ ijó wo gangan ló tó fẹ́ níyàwó tó fẹ́ bímọ tó fẹ́ bẹ̀rẹ̀ ìdílé aláyọ̀ tiẹ̀ tèmi gan ìtúnú mi máa dùn tí màá rọ́ ọmọ máa fi ṣìkejì ara àbí ìtí Ṣẹ́gun ń lọ bíi kínní ìyẹn ni màá máa dúró dè kò lè ṣàánú mi. Àǹtí mi ṣe rí ọ̀rọ̀ tìyàwó yẹn àmọ́ ló jẹ́ ó ti lé very soon màá mú ìyàwó mi wá ní gan kò ṣe pé mo ò ní girlfriend náà ẹ mọ̀ ọmọ tó wà ń gbòòrò sí i ó gbọ́dọ̀ fojú abalẹ̀ kí èèyàn wo ètò tó dáná ẹ̀ náà. ẹ̀yin ọkùnrin tẹ̀lé wà ń gbèrò gbogbo yín lẹ̀ dáa. ẹ̀wà tí mi ò yẹ kí àwọn ọmọ èkó yẹn tí wọ́n ń jìnjìn tó ń jàjà àwọn yẹn náà wọ́n lórí. ẹ kẹ́ mọ̀ pé mo ní tí wọ́n tọ̀ sí ẹ mú kan wálé ẹ jọ ojú ti ń ro mí o ẹ ṣàánú mi o ó máa ga o. àti mi when the time comes ẹ wo nǹkan tó sọ lẹ́kọ̀ọ́ ẹni pé ìgbà ni mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tuntun gẹ́gẹ́ bí orúkọ mi gbogbo ẹ̀ máa lọ lọ́tún lọ́tún ti yé so. ó máa dọ̀tún. ẹ máa yọ dandan ni kó dọ̀tún. yóò dọ̀tún. àti mi ẹ máa wọ ó máa dọ̀tún. ṣàṣe ní kíákíá ọjọ́ ń lọ. ẹ̀wọ̀ ẹ̀yìn ti máa dọ̀tún. olú àbá mi ṣọ. wọ́n á ṣe àwọn mójútó àwọn project mi so ọkùnrin gbọ́dọ̀ dọ́dọ̀ ibi tó máa lọ. olú àbá mi ṣọ wà lórí wà bọ̀ rẹ̀ àgúnlẹ̀ ayọ̀. àǹtí mi àǹtí Bùsáyọ̀. ìdíbà ilẹ̀ wà mẹ́wàá máa ṣẹlẹ̀ ń dòrò kẹ lọ́rọ̀ Àbíkẹ́ ọ̀rẹ́ yín wọ́n ní nǹkan téèyàn kiri yàn lára o àtijọ́ ẹ̀ mo ti ń gbọ́ pé Àbíkẹ́ ó ti ya ọmọ burúkú síta ṣùgbọ́n ẹ̀ní mo wá fojú mi rí kòókòó pé Àbíkẹ́ ó ti ya ọmọ burúkú o ẹ̀yin tẹ́ tọ́pẹ́ fẹ́ fọlá ẹ̀tọ́ ẹ má fi tọrọ mọ́ ẹ jọ o nítorí ìbọn tí mo rí lé nìyí ó kù díẹ̀ káàtó. ọ̀rọ̀ ẹ̀gbọ́n tẹ̀ ti sún èmi báyìí sí torí tiẹ̀ báyìí mi ò lè jáde lọ síta orí pé inú ilé ni mo máa wà every time ojú tẹ̀ wá ń tì mí láàrin àdúgbò sí. ọ̀rọ̀ yìí tójú sú mi o bóyá ọ̀rọ̀ Àbíkẹ́ kì í ṣojú lásán o àkó ṣojú lásán nítorí tó jẹ́ pé tẹ́lẹ̀ ẹ máa ń fọ láwọn tọrọ bó ṣe máa ń ṣe gan-an tẹ́tí ròyìn wọn fún mi kékeré ẹ̀gbọ́n mi kí ló wà nílé. lọ́wọ́ nílé ọ̀rẹ́ mi Bùsáyọ̀ kò má sì wọlé jáde. tó wáyé pé bínú ṣe rí báyìí lóbìnrin yàn. àbí ẹni àwọn àlọ́nà là ń kó o. kí ló wá ṣe ló ṣẹlẹ̀ báyìí. mo kàn bà sí náà ní sórí ọ̀rọ̀ Àbíkẹ́ àkótó tójú sú mi o. wọ ọ̀rẹ́ mi bí a wọlé ṣọ. ọ̀rọ̀ Àbíkẹ́ fún ara rẹ̀ ó ti sú mi mi ò tẹ̀ mọ́ owó ọ̀rọ̀ tí mo àbí orin tí mo lè kọ síbẹ̀ dùn yìí. ṣé Àbíkẹ́ tẹ́ bá máa wá lọ ní àmàbá níbi tó ti fa tó ń fa aṣọ. ló wá di ẹni tó ń ṣe wéléwèlé káàkiri. tó mo èèwò ẹ̀ ó dà kó máa ní owó kọ̀ọ̀kan nínú. eléyìí ò lọ́wọ́ nù ọmọ tó fẹ́ yàgbá tó máa yà o. àbí kí má lọ jẹ́ back to sender ọkùnrin tí bàbá ẹ̀ ṣe fún. èmi ò tiẹ̀ mọ̀ ó kó sọ́wọ́ àfọ̀n àti bàbá èmi ò bá ṣọlẹ̀ mọ́ ni mo mọ̀. nísìnyí wọ́n á di ẹni tí ò lè máa jáde mọ́.
ló ń lọ báyìí. Ìkọ́ padà ìkọ́ ṣe ẹ ni ó ti wá yé mi you are really welcome thank you very much. ẹ̀gbọ́n ẹ jẹ́ kí n wọlé. mo ti wájú òta wá bàkíyàdì tí mo sílẹ̀ fẹ́ gbàgbẹ́ wọlé. kí ni mo wá ṣe ṣé kí n má dẹ̀ wọnú ilé mọ́ ni. ṣé mi ni kí ló dé kìrìkìrìkìrìkìrì kẹ̀kẹ́. ẹ̀gbọ́n ẹ jẹ́ n wọlé. kò ní dáa fún ọ lóòótọ́ wọ́n lè bí sílẹ̀ yíbò ọ̀yọ́ mìíràn ọba sọ̀rọ̀ ń gbé èbè o ọba sọ̀rọ̀ ń gbé èbè o ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní àwa wáyé bàbá mi ló kọ́lé mo ti kọlẹ̀kùn látàrọ ìwà ẹ̀ṣílẹ̀ fún ẹ jẹ́ kí tún gbẹ̀yìn wọlé ẹ jẹ́ n wọlé. o ò lè gbẹ̀yìn wọlé o ò lè gbẹ̀yìn wọlé bó o bá fi tọ́sí kò ní yọ̀ wọlé ẹ jẹ́ n wọlé o ò lè wọlé. ẹ jẹ́ n wọlé ẹ jẹ́ n wọlé. ohun tó o ṣe tó dùn mí ni pé mo ní kó má kọ rẹ̀ o ò jẹ gbọ́ àbí òkè tí ì kú ọ̀rẹ́ tó ń kú òun rèé o ò ní wọlé lẹ́nu. òkè torí ọ̀rẹ́ ń sílẹ̀ ẹ̀fẹ̀ jẹ́ kí n wọlé. kó fi tọ́sí kò ní yọ̀ wọlé. ibi tọ́sí kò ní yọ̀ wọlé. kò ní yọ̀ wọlé. máa bomi sí ẹ jẹ́ n wọlé ẹ jẹ́ n wọlé ẹ jẹ́ n wọlé àkíní mo ẹ jẹ́ n wọlé náà. ilé dá mi ọkùnrin o ọkùnrin o kí ni abẹ́ ìwà yìí o gbọ́dọ̀ máa gbé jẹ́ tó bá bí sílẹ̀ yíbò sílẹ̀ yíbò ilẹ̀ Yorùbá lẹ́wà yìí wàá tẹríba ni fún mi ṣé o gbọ́ onírànù. mo ti gbọ́ mo gbọ́ kékeré ni. ẹ ṣàjẹ́ ń wọlé mo ti gbọ́ mo ní tẹ̀lé. ṣé o túbá mo ti gbọ́. ṣé o túbá mo ti gbọ́. fẹnu ẹ gbolẹ̀ onírànù. ẹ̀gbọ́n ẹ má yẹ kí n lá kí ni ẹ jẹ́ ń wọlé ẹ jẹ́ ń wọlé. ó yá ò tí lè wọlé. mo ti dá májẹ̀mú pé kò jẹ́ kó wọnú ilé yìí. ṣùgbọ́n ṣé ìta ni màá máa gbé ni. ọlá pé ẹ̀jẹ̀ tó bí wà papọ̀ I forgive you. I forgive you. Forgive. ó yá padà sọ. Forgive lẹ ṣe báyìí pé. padà sọ. padà sọ lọ́wọ́ ẹ má bínú ẹ jẹ́ ń wọlé náà ẹ jẹ́ tẹ̀ wọlé a máa sọ́nu ilé mo ti gbọ́. ṣe dẹ́ẹ̀dẹ́ ló ṣì ọmọ àlè ọmọ Ìgbò ló ṣì rí èmi àti ẹ ohun tó máa fojú ara wa rí nù lé ààrẹ àkọ́. ènìyàn ló ká ṣe lọ́rọ̀ àṣeyọrí ká nínú. ẹ gbà mí Akọ̀gùn dájú Akọ̀gùn lọ́rẹ̀ẹ́ rèwerèwe mi àtàkọ̀gùn láti kékeré ní nǹkan tó máa ń ṣe fún àwọn èèyàn tí èmi dẹ̀ máa ń jẹ́rìí sí lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ tèmi. Ọ̀dájú abiyamọ l'Akọ̀gùn kájá dúró kẹ́kùn dúró ká wá múrú ẹkùn ká fi lájá lọ́wọ́ ọ̀rọ̀ yóò lè wọ alátiṣe mi á mà tíṣe ara ẹ̀ Èdùà ò dẹ́nìkan kó má bímọ wọ́n bí mi dájúdájú Akọ̀gùn bẹ́ẹ̀ di ọ̀rọ̀ bá mi gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín lẹ́ẹ̀kan wípé àwọn ọ̀rẹ́ mi ní ṣe nǹkan lọ́jọ́ tòní ìdínú tẹ́ fi rí wọn lórí ìjókòó bá mi. ẹ káre orí yín lọ́mọ dáadáa ni mo ṣe yànjá ọmọ mi láti bá yín rìn tí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n pa ibi ètò àìdè ẹ má kókò náà ẹ gbọ́ bá mi. sà ọmọ iná náà jẹ ẹ máa jọ tọ́ wa pọ̀ náà ni. bẹ́ẹ̀ni sà bóyá ẹ tí ìlú ojú mi rí torí pé èmi ti máa wá pẹ̀lú Akin tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá sí máa tó ṣe fọ́sítà mi tó máa wá sí gbé lẹ́sẹ̀. ọmọ mi wọ́n kò wá burúkú torí wọn káwọn ọmọ mi níwà tí ọ̀dà ẹ gbọ́. bẹ́ẹ̀ sà. ọlọ́run wọn wà pẹ̀lú bá mi wọ́n pẹ̀ kó tó padà bó ṣe. kò sí wàhálà mi ò ní pẹ́ rárá ẹnu ọjà ayé. àkàrẹ̀ ẹ̀ sùn. ẹ kò fún wa sà. Fami. Àbíkẹ́.
ọmọ Yé. ó sòrí Ọkùnrin sà. ẹ̀ ò pàdé àwọn ẹ̀gbọ́n rẹ lọ́nà ó rí rárá. N kò pàdé wọn àpò ìpàdé tó ń pè ìṣọ́lá àbí kí ló ń pè ìpàdé yẹn. Wọ́n lè ti rìn lọ. bàbá yàrá lọ. ọ̀ka ìyá ẹkú jẹ́ mẹ́ta lọ. ọjọ́ kan kọ́ bí sí ọkọ ìyàwó ṣé wàá nílò dáná fọ́kọ rẹ tó jẹun. Ọkọ ta ni? Níbo? O tún dìde. Ọkọ ta ni níbo? Dìde! Ó fẹ́ kí n tún sí ìdè bùkún ní olùkọ́ dìde. Ó kéré tí wọ́n bẹ̀rẹ̀ dájú mi lẹ́yìn àbí. Kílẹ̀ tí ẹ̀ wà ní kí ọkọ ta ni níbo ló ọkọ ta ni ṣé lọ́ọ̀bù wà ní àlù ni. Calm down. Dìde máa lọ. Sáyẹn wọ́n ní kò parọ́ iṣó. ṣùgbọ́n dé báyìí sí. Mi ò fẹ́ gbọ́ kankan bọ́sà ọkọ ta ni níbo. Mo láìkẹ́ bọ́sà. Àwọn fẹ́ mọ̀ ya sọ̀rọ̀ ìṣòro ni. Ṣé o máa mi ni? Calm down. Kí n kankan dà kiri, ó yá àlèlè jápa àti bí sọ́tẹ́ wèrè lé. Sáré! nísìnyí ṣùgbọ́n dé báyìí sí. Ẹ̀sọ́ wọ́n ń pe fọkàn mi tání mọ́tò lọ́kọ́ tí ó wọlé ó yà ìta. Mo àgbà mi báyìí mo ní kò pé so láti mi láìkí ẹ̀ náà mi ò láìkí ẹ̀ báyìí wọn pẹ̀lú ọkọ mi à. Ẹ mọ̀ pé báyìí kò sí máyì mi tí kò mẹ́mi bẹ́ẹ̀ gbọ́ mi bẹ́ẹ̀ má rí à. Àwọn tèmi mo bẹ́ẹ̀ tí mo láìkí ni àwọn àwọn jíìkò ọ̀pẹ àwọn òyìn àwọn ṣọ́ọ̀bì àwọn ẹ̀yìn àwọn tèmi mi ò gbọ́ àkọ́kọ́ mi ò má rí. dákun bẹ́nu dákẹ́ jíjìnrìn kákún mọ́ mojú dì ẹja tí ọ̀dà èmi máa ń bá sọ̀rọ̀ báwọn tójú mi ló lé ọkọ rẹ̀ dànù àbí bẹ́ẹ̀ kọ́. Màá kò ṣọkọ mi mo ò má rí. ìwọ nìkan kọ́ wọ́n pọ̀ wọ́n ti ń lùlù lọ́pọlọ rẹ̀ orí rẹ̀ ti ń sán àbí bẹ́ẹ̀ kọ́ láyé rẹ̀ mo sọ fún ọ tí ìyá rẹ̀ ò lè ṣe pẹ̀lú mi ọmọ mi ní ọ èmi ni mo bí ọ. tẹ́ ẹ bá tún dán wò bàbá tún dán rẹ̀ wò lójú mi wọ́n pọ̀ bí ẹja ẹ̀jẹ̀ ni. Ìṣọ̀kan mi kọba o sọkọ ní ìdúkọ mi láàrin o pé mi ò ní máa rí sẹ bẹ́ẹ̀ wà màṣálá màṣálá. ọ bàrà rẹ ń bẹ̀ ní ó ti máa sọ ní mo sọ yẹn bàbá mi ó ti máa sọ ní mo pé mi máa rí lọ́kọ̀ sí ní àyè mi mo lọ́wọ́ àbí mi inú òun ò gbọ́dọ̀ kan mi gbọ́dọ̀ fún mi máa rí mo máa rí mo sọ yẹn mo máa rí o. ọba tọ́ra rẹ ti mà rí o kí ọmọ mà rí alákọ̀ọ́rí. dédé faraba kó fara orí burúkú balẹ̀ o kò máa ń jam tó kò máa ń gbọ̀n máa ń pariwo ní gbogbo kọ́ tiẹ̀ bí ariwo ló máa ń rí ṣé o rí pé bàtà máa wọlé nílé wo dáadáa la ojú ẹ̀ jẹ́ ìṣe ẹ́sìrì fojú ẹ̀. fẹ́ẹ̀kì ni lè jáde. fẹ́ẹ̀kì ni kí ni. ẹ jẹ́ má gbìnà àti fi kàtọ́lìkì náà jọ ọ̀nà àbúrò mi wà mí báyìí. àbúrò yìí wò. ẹ sún síwájú jàre. ẹrin síwájú kí n fọ́ ọ̀dọ̀ ara mi àyè. ṣé o rí ni ẹ máa lọ jà ṣé o rí ni àwọn blọ́gà ló ṣe blọ́gà. ṣé o rí ni. ẹ má gbìnà mi tarọ́pù sí i tẹ́ ẹ sọ ẹ jọ àbúrò mi ni mo wá káàkiri ẹ jọ. ẹ sún síwájú lọ. kí ló fọ́ ọ̀dọ̀. àbúrò mi ọ̀rẹ́ yín mà ni mo sọ. ẹ síwájú lọ. kí n tẹ̀síwájú kò jẹ́ sí kílámù lọ́rọ̀ tó sẹ́sọ mi ó dàgbà sí wàhálà. ẹ kéré jọ má dùn kéré. ṣé o ráyè ẹ lóde báyìí ṣé o ti ráyè ẹ lóde báyìí kì í sì wàhálà tó bá tiẹ̀ kàwé ẹ lè ṣe dandan ẹni tó kàwé sóríire wàṣà kọ̀ṣẹ́ àbí tó wá tó wá pé ò kọ̀ṣẹ́ o kó tó wá ń gé búùtù kó ń lọlé ọkọ tí ẹ ló máa dà you no go school you no go work you wan hang your boot for your husband bímọ. ló dé gan-an ẹ̀gbọ́n kí ló dé ẹ ọkàn fún yàn ní peace of mind báyìí torí ọ̀la tún ti wá mi kí lẹ fẹ́ gangan kí lẹ fẹ́. ṣẹ́yìn ẹ̀dùn ṣẹ́yìn lè rán mi ní skul ni ẹ tó rán mi gan-an onímílíkì òsín alágbèrè tí ló ń ya wèrè ìjà rẹ. a dáa fún ẹ o sórí alágbèrè tọ̀dọ̀ tèmi ó mọ̀ tó rí ìwọ ilẹ̀ tí ẹ o pẹ̀lẹ́ a dáa fún ẹ ìwọ ni ò ń gbá bọ́ọ̀lù sínú nẹ́tà kúrò ní. kò ṣe déédéé báwo ó ti yé mi the end of the cinema amako graphics fún mi ní kí ọwọ́ ẹ kí ni kò fún mi. spẹ́ẹ̀kì tẹ̀yìn kọ́. mo ti sọnù báwo mo kí sọnù náà ni. báwo mo kí ọwọ́ ẹ. fún yín kì. ṣé o yà wọ ni. mo lè fún yín kì ti tèmi.
jókòó kẹ́dìdé o. Èmi ọmọ sọ́mà ni mi fún mi ní kí ọwọ́ ẹ̀ fún mi ní kí ọwọ́ Cynthia wọ́n dà sí àpẹ́ wo jà o Cynthia fún mi ní kí Cynthia fún mi ní kí Cynthia fún mi ní kí fún mi ní kí ọwọ́ fún mi ní kí ọwọ́ sọ́dọ̀ yóò ti rí ṣé o ti rí ṣé o ti rí o lè sọ̀rọ̀ púpọ̀ wọ́n ṣe kí bẹ́lẹ́bẹ́lẹ́ o lè pariwo àkáyà ẹ̀ẹ́dẹ́gbò fún mi ní kí ọwọ́. Ọjọ́ ìrọ̀lá pé kó máa ń ṣe ní ìlú street kákàkiri. Èkó máa ń ṣe wọ́n tí máa kò tẹ̀lé wọ́n kò máa ṣe bí ní Facebook street. Ẹ ṣètò ọ̀gbìn ní ìdíje ní street. Ẹ lẹ́mí o. Ṣé nǹkan tó tutù wà? Tó tutù dáadáa. Ẹ fi ní kíkúlà. Ọkọ láì fún wa jẹ gbogbo wọn jẹ sìgá lọ jẹ ṣáájú jẹ abẹ́tẹ̀ bàbá ti wà. ẹ má kó dá ẹ. sọ̀rọ̀ lẹ́yìn tí ìsìlámù bá yẹ dá tẹ́lẹ̀. Make I go poly. I go poly, but I no go class, daddy. I am sorry. I don't date do yahoo. I don't date take banku. I'm a pastor, you wanna know again. Mommy just a pray. Daddy just a pray for me. Make it better for me. Aláì pa mí. Yóò ṣẹlẹ̀. Ilé gbọ́dọ̀ ẹ̀. Bóyá fóònù la ọmọ mú kó la ọmọ bẹ̀rẹ̀ bóyá o. Ọ̀dàdà. Máa ń pa olórí ìjà. Ṣé mo jáde sóhun wá mi? Ládùúgbò ibi tí mo jókòó sí gan-an tí mo ra wà ní wọ́n tó wá fẹ́ wọ́n. Wọ́n mi. Ọba ti di alẹ́ ọba ti yí. Mama spare me, Mama. Alábàálẹ̀ kò jẹ́ kó sí. Báwo mọ̀ pọ̀ rẹ̀ jẹ́ kí ló ń jalè? Kí ló ń jalè? Ẹgbẹ́ mọ́ mẹ́rin lórílẹ̀ wa lákòókò ìjọ. Olórí ibú. Ẹ máa wọlé bàbá ojú tí mo rí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni sà ṣe kò yé kó má bàa sí yóò ìwádìí yìí bẹ́ẹ̀ ni sà. ẹ̀nà ìjọkọ̀ bẹ́ẹ̀ ni sà. láti bo ojú yìí jọ ojú tí mo mọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sí mi sà. Lọ́dọ̀ ọ̀rẹ́ mi mo rántí bẹ́ẹ̀ ni ṣe kò wá lè. Bàbá kó má bàa sí náà mo ṣe ní kí n wá rí lórí ọ̀rọ̀ Àbíkẹ́ ilé sọ fún mi gbà yẹn pé olè tó bẹ́ wọlé lẹ́kùnrin tó ṣe jì àti. bẹ́ẹ̀ ni mo sọ fún wọn lọ́jọ́ náà mo ní olè rẹ tó bẹ́ẹ̀ kì wọnú ọgbà lẹ́ẹ̀kínní kì í rẹ sì tún kú ẹ̀kan á jẹ́ pé ẹ̀kan náà ló padà wáyé. bẹ́ẹ̀ ni bàbá kì mí ẹlẹ́ẹ̀kejì yẹn gan-an ló gbé mi délé báyìí. ẹ rò pé lọ́jọ́ kìíní àná tí mo wá tí mo bá lọ́dọ̀ ọba Akọgun ọ̀rẹ́ yín Akọgun wọ́n jẹ́ kí n mọ̀ wípé ẹ̀yin ni bàbá Àbíkẹ́. Àpọ́nlé ọ̀rẹ́ lásán mọ̀ lẹ́yìn ọ̀rẹ́ kékeré lèmi àtAkọgun kékeré báyìí wọ́n jọ bí wa ni. bẹ́ẹ̀ ni ẹ sà ẹ ti rí ọ̀rọ̀ Àbíkẹ́ ìfẹ́ mi sábìkẹ́ ó pọ̀ gan ṣùgbọ́n gbogbo mo ṣe fìfẹ́ wọn sábìkẹ́ ṣe ló ń àfikọ̀ ó kàn ń já mi kulẹ̀ ni wọ́n á ní kí n dọ́dọ̀ yín bóyá ìlú bá mi tó bá Àbíkẹ́ sọ̀rọ̀. kìí ṣe pé àtifẹ́ Àbíkẹ́ ló lè bá wọn bí ìṣe pé ọmọ líle làbíkẹ́ jẹ́ wérewère rẹ̀ ń gangan ṣé ìyá rí irú rẹ̀ báyìí ó lóun ọ̀rọ̀ ọmọ gidi tó bá ṣàrà
a lè sọ pé a lè bá ọ̀ṣà náà mo ní kó rò dáadáa ni kó rò ó àwọn àgbàlagbà ní bẹ́rù bá kanlẹ̀ bó bá kan òkè ó níbi táwọn àgbà tó máa gbé ká ó ti ṣàfihàn pé ìfẹ́ ìmùlẹ̀ òkodoro ìfẹ́ ló ní sí èèyàn bá ti lè bọ́kàn èèyàn bá ti lè máa fà mọ́ nǹkan ó nídìí ó nídìí àwọn màá ràn ẹ́ lọ́wọ́ káre jókòó dọ̀tún gbogbo ó sì dọ̀tún torí àwọn àgbààgbà ní bẹ́rù bá kanlẹ̀ bó bá kan òkè ó níbi tán á gbé ká mọ́ bọ̀ bí n bá ní ṣàṣìṣe iṣẹ́ ìyọwọ́ àwọn bàbá wa láti jogún rẹ̀ èyí ìṣemọ́ yẹun o èyí ìṣemọ́ yẹun ṣó orí iṣẹ́ tó ń wò lọ́wọ́ mi mo jogún rẹ̀ lọ́wọ́ àwọn bàbá ńlá ti àárẹ̀ ṣùgbọ́n ṣó rẹ́ bu iṣẹ́ tá a fi ṣe mọ́ pọ̀ bó ṣe wà lórí níjókíjó tẹ́ bá fojú kan ojú tẹ́ bá ríra rí i pé o fi ẹbu yìí o fi ra àtẹ́lẹwọ́ rẹ̀ kó o fi kan Àbíkẹ́ lára kó o fi pa lára ṣáàrí kó o ti kàn látẹ́lẹwọ́ rẹ̀ báyìí kó o wá fi pa lára bó báyìí lè fi pa lára àṣà tí ò ní kán tìró àwọn ọmọ ọdún ẹ ṣeun sà ẹrù ló ń wò ó bó bá ṣe wá rí wọn náà mọ̀ pé ọkùnrin ló pàdé tọkàn rẹ fi lè mọ ọ̀rọ̀ mọ́ ó ṣeé ṣe kó jẹ́ pé àtọ̀run ni wọ́n ti kọ́ yín papọ̀. ẹni pé tí n bá ti fi pa ọwọ́ tí mo kàn fi kàn lára. kó rí i pé ọwọ́ rẹ ó pa lára mọ́ fọwọ́ pa ẹnikẹ́ni lára kó tó fi pa lára o bó bá ti lè ṣe yìí tó tẹ̀lé. bó ṣe wà báyìí sì kò ní ọ̀fọ̀ kò ní àyájọ́ rẹ̀. àníyàn ti ń bẹ lórí rẹ̀ báwọn. mọ́dùpẹ́ ṣe yọnu kò ṣe é ṣe ó dá ọkàrí ọmọ ọkàrí o rárá ò tí ìdáná wọn mọ gbowó àná rárá ó dìgbà ọba di àná mi tó lè máa gbowó orí ọmọ ọkàrí o yóò dọ̀tún fún wa kò sí wàhálà kò sí wàhálà ọdẹlẹ́pẹ̀ èbó tó ṣe táyà ọkọ̀ tó tún ṣe bírèkì sí ṣe rò pé wọ́n gàn èmi akọgun láti kékeré mi àtàkọ̀gùn mú wà lájú mi lẹ̀ lójú ayé mi àwọn ọmọ rẹ̀ ó wọ́n mọ̀ ṣe nǹkan rẹ̀ bó bá ṣe pórí iṣẹ́ fún mi nígbà yẹn tẹ́mi fúnra ara mi bímọ irú ọmọkùnrin tó da tó yìí ó ṣeé ṣe kó jẹ́ ọmọ mi obìnrin ni ó fẹ́ ọmọ wérewère yóò ṣe bẹ̀rẹ̀ wérewère rẹ̀ ni ẹ wá rò pé mi kọ èmi oníwọ̀lù fúnra ara mi ẹ rí nǹkan kan. òṣìṣẹ́ ìdí ìyẹn wá. ó yẹ wá ẹ yẹ ẹ lẹ. mo gbádùn ara mi gidi gan tóbi jẹ́ pé èmi yẹ wá o bàbá ta ló sọ pé kò yẹ wá. ọmọ mi gbádùn èyí gan. pàtí yẹ báyìí ṣe ni mo ṣe bó ṣe wù mí ni tí mò ń jẹ tí mò ń mu bọ àmọ́ ká sọ pé wọ́n sanwó fún mi ibi iṣẹ́ lẹ́yìn. màá náwó tara kúrò mẹ́rin owó tí n bá ná ò bá lé 50,000 bọ́ torí pé wọ́n sanwó fún mi mo rówó ná bọ̀ mo gbádùn ara mi mo jẹ mo mú tó bá yẹ pé ó yẹ kí n jìnnà ní gan ni màá dì sínú ìjòkòtò mi. wà á gbọ́ láti rò ó gbà ó bá bẹ̀ jẹ́ má ṣe débẹ̀ báyìí ọlọ́run nìyẹn ayé jẹ́ òwà báyìí àrídùnú ni wà ń darí kó ṣe. ṣé o tẹ mọ nǹkan tí mo fi ṣe nǹkan tí mo ṣe yẹn ṣé o mọ nǹkan tí mo fi ṣe bẹ́ẹ̀ ṣé o rí ọmọ tó ń pè ní adùn yẹn ọmọ pupa tó náyàn tí ìdí ẹ̀rí fẹ́ẹ̀fẹ́. olùbàṣírí lọ́pọ̀ ọ̀la ló mọ́ sórí tìbí bàṣírí ni olùbàṣírí lọ́pọ̀ olùbàṣírí ni ọmọ tó wọ́n dárúkọ ẹ̀. rúmùrùmù àní wọ́n dárúkọ ó kún síwájú ó kún sẹ́yìn nítorí tí ẹ mo ṣe é ṣe nǹkan tí mo ṣe yẹn. ṣé torí adùn. ọlọ́run ọba mọ̀. mo jẹun gbẹ̀yẹn pílẹ̀tì oúnjẹ mẹ́rin ni mo jẹ bọ́tù wọ́tà 5 ni mo mu. ọtí tí mo mu ó lé ní 15. èmi ò tiẹ̀ mọ́ tí. tí mo yé mú báyìí mo ń jùgò ẹ sẹ́gbẹ̀ẹ́ ni ìfẹ́ kọ́ wa mo ń jù sẹ́gbẹ̀ẹ́. half plate ni mo mu. ìlà bèbè sórí ìgbésọ̀ pọ̀ ọtí. sórí adùn ọmọbìnrin òun tírèsì ẹ kò ní bàjẹ́ fún àṣẹ àti wọnà rẹ mi. pé ìwà rí ibà sọ̀rọ̀ lẹ́nu yìí
Ọlọ́run bàṣírí fún mi. Ọlọ́run bàṣírí fún mi. Kí n dá pàtí ilẹ̀. Kí n wá padùn. Àwa àfọ̀gbọ́n tán wá. Àfọ̀gbọ́n tán. Ṣé obìnrin bó ṣe wà lóbìnrin? Wọ́n máa nífẹ̀ẹ́ sọ́kùnrin o. Wọ́n ní lè sọ pé mo nífẹ̀ẹ́ sí. Àbótọ́ ni. A máa dọ́gbọ́n. A máa dọ́gbọ́n. Kí la máa ṣe sí? Èrò tá a máa ṣe ó wà lókun mi. Ọ̀rẹ́ mi, ó yẹ wá kó yẹ wá. Ó yẹ wá. Ẹ̀gbọ́n, kí lẹ wọ̀ yìí? Àṣé wọ̀ ọ̀rẹ́ mi báyìí. Ó mọ̀ kó bàjẹ́. Ta ló pè yín sọ́wọ́? Tó o bá tiẹ̀ kí ẹgbẹ́ ṣé ò ní kí èmi. Ẹ ní sùúrù mi. Mẹ́kùs. Mi ò pè yín. Ẹ̀gbọ́n mi fẹ́ bá sọ̀rọ̀ ẹ ní sùúrù ẹ. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n, tẹ́ bá tiẹ̀ fẹ́ yàkọ̀ lọ́wọ́ mi, ṣé ẹ ní sọ fún mi ni? Ẹ lọ sí àpò ìsàlẹ̀ àpótí mi ẹ lọ kóṣù mi wọ̀. Ẹlẹ́gbẹ̀rún ọmọ àlè ni ẹ. Lóòótọ́ lọ́bí ẹlẹ́ yíbò ṣe lóòrẹ́ mi lórí tó dúró yìí. Tó bá tiẹ̀ kẹ́ mi, èmi ti fi àgbà mi fi wọlé nù. Ṣé ọmọdé yìí ṣe bàjẹ́ tó lè ní? Ó bàjẹ́ gan o. Ó bá lù mọ́. Ànàkọ́lọ́jọ́ ó náà ti dàgbà. Ní báyìí. Ọmọdé ọjọ́ òun dàgbà lé o. Ṣùgbọ́n ilẹ̀ yíbò tó bí sí kò mọ̀ pé yíbò yàtọ̀ sí Yorùbá. Wà á bá jọ. Ìdí lọ́ bí wọ́n sí. Àwọn Chineke là pọ́gi. Máa wà. Abájọ tó ń wò bí olójú ròdòròdò. Filẹ̀ ọ̀rẹ́ mi ọ̀ ṣé ò rẹ́sẹ̀ mi. Mo rí i. O rí pàǹpà. Bàtà ńlá pàǹpà. Bàtà ńlá pàǹpà. Ó pàǹpà. Ẹ̀yin fi mí ṣeré jáde. Ẹ̀gbọ́n ẹ bá ń bọ́ bàtà mi jáde. See, you know what? I will show you something today. Ẹ wọ bàtà mi. Àmì mi ti You are very stupid for that thing. Wait. Ọ̀rẹ́ mi, èmi kọ́ ni mo ní bàtà. Ó máa disgrace. Ò bá ti sọ fún mi ò bá wáyé kí n bọ́ ọmọdé ẹ̀ tó. Mi fẹ́ fẹsẹ̀ rìn lọ pàtí mi. Láyé mi ò ní wá bíbá ẹ̀. Ọwọ́ ọmọ burúkú yìí. Tó bá lè gbọ́ iṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Máa fojú yín rí. Ẹ mú bàtà oníbàtà ẹ wọ̀ ẹ lè sọ wípé ẹ fẹ́ wọ bàtà mi. Ṣé ní bẹ́ẹ̀dì mi ni? Happy birthday to you. Wọ́n dẹ̀ wíṣì mi pẹ̀lú mi. Ayé wíṣì yẹn pẹ̀lú owó ìwọ. Ọ̀rẹ́ mi o. Láì lọ́wọ́ inú odò, iye mọ̀já má dòdò, iye mọ̀já yé. Àbíkẹ́ o! Àbíkẹ́ o! Àbíkẹ́ o! Mọ́lógo! Gbéra tọ̀. Ẹyin tèmi. Ìdùnnú Àbíkẹ́. Àwọn ọ̀rẹ́ kí ló máa dùn all the time. Àwọn fan náà ó dún máa dùn. Àmọ́ ọláyín náà làwọn jẹ ọlọ́run. Wait, what's up? Màá mú kò sí ọkọ̀ náà kákan wọnú gbòòrò bẹ́ẹ̀ ká dẹ́bí rẹ̀ ká jẹ́lẹ̀ ká jẹ́bi kó pé yẹ́ ṣe yẹ́nà Àbíkẹ́ ti wà á gbòòrò àti wà wọ́n náà ní olè àkó ẹ́sìpè ká gbọ́ ọ̀kẹ́ tí wọ́n ti gé dànù. Ọlọ́run Àbíkẹ́ ọmọ lóògùn. Sọ á lè bàbá nìyẹn ẹ̀dá wọn náà ṣà yẹn lọ ká ló pọ́ọ̀sì wọn náà ṣà yẹn sẹ̀. Jẹ́ everywhere yín ká jẹ́ 100. Ọlọ́run. Náà bá lọ máa dé 100 a máa dé strong ọ̀nà ìdímọ́lọ́nà lọ́nà 100 a máa dé. Orí yín ti burú. Ẹ̀yin ni ẹ̀yin lẹ ń dorí ọmọ mi rú. Ẹ̀yin ni wèrè tó nàṣẹ sínú àgbo ẹ ṣòfò dànù ni. Ṣé ẹ rí tàbí a máa mọ̀wọ́ mọ́ yín lára tí ìbá ṣe bẹ́ẹ̀ ni. Ibi tẹ́ ẹ wà yìí wọ́n fẹ́ pè bá yín sọ̀rọ̀ tí yín ó ta. Ó yá ẹ kú láàrin ẹ tọ́ báyìí. Àbíkẹ́ mo ní ẹ̀tọ́ fún ọ̀dọ́ ìyá wẹ̀rẹ̀. ọláyín ló jẹ ọ. Dádì kí ló ṣẹlẹ̀ náà? Àwọn fẹ́mi lẹ́tí kó làwọn bẹ́ẹ̀bì àwọn tó máa fún mi joy every time every second every hour every time lọ́dẹ sí lónìí náà mi ò lè ní joy mọ́ ọ̀nà bá kí ló ṣẹlẹ̀ náà mi láìkí ẹ̀ ẹ ti lé wọn là. Sọ̀rọ̀ ọwọ́ mi tó ń wo yìí tí n bá fi wà ọ́ ìyá rẹ̀ ó sunkún. Kọjá wọlé báwọn. Ẹ gbọ́ kí a ní ṣe mí ọmọ mi nínú ẹ̀wù dọ̀tí kí lẹ ẹgbẹ́gbà mi ó níbo ló ti gbé. Ó dà báwọn mo rí yín ẹ ti ṣẹ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ èmi ni wọ́n bá ti ń jẹ́ ìsìnkú yín ò tún ní sórí yín. ẹ wò mọ́mí ìwé lè ti tún yàn ní jẹun ní lásìkò yẹn máa ń ṣe ṣáà ń gbàwẹ̀ ni. Ẹ̀wọ̀n mi ò lè máa pe bí mọ́ ní ṣàwáyà.
ẹ̀yà ó yẹ kí tẹ máa wá bá ṣe máa jọ àwọn máa jọ lẹ́ǹkan lójúmọ́ ìwọ yẹn fara mọ́ mọ́ ó sàlọ́ sí múyàn lápapà ń dodo yìí. a ní kẹ́ ní sùúrù fún mi èmi náà ṣáà ń gbìyànjú agbára mi lóòótọ́ kò dáa pé bá ṣe ń lẹ́ ká jẹ láàárọ̀ ká má jẹ lọ́sàn-án ká má jẹ lálẹ́ ṣùgbọ́n mo ń gbìyànjú agbára mi ìwọ̀nba ìwé tí mo lágbára tí mo kà ó ní mo fi ẹnu àwọn tó kàwé tó mi tájọ kàwé same gan n ò ní bọ́ọ̀gì pa mẹ́ta èmi náà ń gbìyànjú ẹ̀yìn mi bẹ́ẹ̀ mi mo yinra mi. àyìn àmọ́ kò tó ṣé kí wọ́n lọ jalè ni. jọ má bínú mo gbọ́dọ̀ kọ́ lẹ́nu ìyá mi ẹni kọ́ yìí kí ni kọ́ wá ṣe fẹ́mi o kọ́ gbé fẹ́fẹ́ mi sẹ́mi náà gbìyànjú ni lóòótọ́ bàbá ti ṣaláìsì gbogbo tí mò ń rí níta tí mò ń forí jágbó jọjọ káàkiri èmi náà fi ń bọ́ wọn bí mo ṣe wá ń bọ́ ọmọ ètò báwo máa pọn mí lè. ìwọ tún dé ó tún bẹ̀rẹ̀. kí ni kò ní í dé. tọmọdé máa ń ṣe bí ọmọdé kí yẹ ká gbà tó máa ṣe bí ẹyẹ. ṣé wàá pọ́n mi lé ẹ̀yin náà ẹ̀yìn mi ká ẹ pọ́n mi lé ẹ̀yìn mi fún kí ni ẹ̀wọ̀n pariwo tó ló ń jẹ làálàá mi ilé ayé kí lẹ́nu ọpẹ́. ọlẹ́nu ọpẹ́. ṣé mi ló yẹ mi ló yín wù sí. ṣé mo lè máa lọ o torí àtijọ́ àti mi náà ni mò ń bá lọ. èmi náà ń bá lọ bàbá mi tó ṣe láìsí gbogbo wà láwọn èmi lọ gbélé lọ́wọ́. ẹ tọ́jú ilé o. ilé àtọ́jú ara rẹ̀. ẹ má padà wá sílé tẹ́ bá gbóúnjẹ wá o ẹ má padà wá o èèyàn máa ṣe èèyàn máa gbàwé lójoojúmọ́. kọ́ bá padà wá. gbàgbà kan ṣé kí la máa jẹ lẹ́jọ́ ọ̀tà ní ká máa mú ni. ẹlẹ́dàá mi ẹ ṣáà wùwà kọ̀ bí sílẹ̀ yìí kò ṣá ẹ wùwà ẹ tẹ́ bá wùwà rú ẹ ìyà tó ń lọ ẹni kó má padà lójú àgbọn oúnjẹ wa. gbàgbà kọ ẹ wò ẹ ń jam tọ́ọ̀kì ṣé wọn pe wọn lọ ilé ọkọ mo pẹ bóyá èyí ló máa dà. ẹ ṣe. thank you. àwọn yà kò lọ́nà fún àwọn àtiwá ẹ̀ tó bá bẹ̀ àwọn afọ. àlọ́ bá bẹ̀ yà. bíbò wọn tó bẹ̀. ọkàn balẹ̀. ọmọ burúkú ire ṣé ọ ló wá wo bí ẹ̀rọ ọlọ́gì ọmọ o ọmọ tán sọmọ líle. abẹ́ẹ̀rí ẹ̀rí yẹn tó ṣe lórí irun mọ́ọ̀gù. tẹ́ ẹ filẹ̀ mọ́dà ọ tún yọ ọ̀nà lẹ́nu láì sọ̀gbọ́n olùkọ́sọ àyàrá náà ó dáa kò sí wàhálà ẹ bára yín débi tó dá pẹrẹ ẹ àbúrí mo bó ṣe máa ṣe ní ìlú yìí o má lọ tákù wọn o. wọn bí wọn rà lẹ́gbẹ̀ẹ́ tèmi. òrìrì kò ní kọjá ìyá àmọ̀ òye akàlùmọ̀ wúrà. ìkẹrí jáde wàá pàdé. Mommy just a pray, daddy just a pray for me, make it better for me. Me I no go school, everything I be do, music I do. One plus one. When we are talking of feelings, more like I'm a privacy. So we have to perform what we speak. I'm a real guy. Suara àwọn pàdé lálẹ́ àwọn ọmọ lálẹ́. Ó báyọ̀ tiẹ̀. Bàbá Bárẹ̀ lọ kò sí wẹ́rẹ́. I love you times 100. Ọlọ́run á ti nà. Mi tó kọ́ bá bínú kọ́. Àgbo ọmọ ní wọn máa ń gbà lọ́wọ́ ọkọ. Mo máa tọ́ láti consider àwọn olóògbé. Ìkẹ́ púpọ̀ àwọn ọmọ ìlú parọ́ fún ẹ̀ fẹ́ kọ́ máa dá ẹ̀ lọ́rùn. Mo ò lè ṣe fún mi. It is so lighted. After you marry, you know what? Wow. Blush. Yes, I'm not blushing. I'm telling you.
bàbá ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá wọn ò ní purọ́ fún yín tí n bá béèrè idán ìlọ́wọ́ bàbá mi wọn ò ní mú fún mi ìdí nù tí mo fi súnmọ́ yín ẹ ṣeun bàbá ẹ ṣe gan ẹ pẹ́ fún wa àgbà yóò sì dalẹ̀. sórí ohun tágbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà sórí babaláwo yìí níyì nílé o nígbà mi òun lọ́rọ̀ bàbá rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ èmi tẹ́ wọ́n béèrè lọ́wọ́ mi ọwọ́ bàbá yín náà mo ti rí. bàbá mi bàbá. sórí bó bá ṣe é ṣe nígbà míì a máa dá àwọn àlejò rẹ̀ lóhùn tó bá ti wá parí iṣẹ́ wọn báwọn a wá sọ fún mi pé ọ̀rẹ́ mi bóyá ìwọ náà gbà èmi yóò sọ fún mi nínú ìwé ìbádélé òun wà sá bólóògùn ṣe ní ìsìn yóò sì jẹ bẹ́ẹ̀ ni ṣùwárí eléyìí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀gbìn ìfẹ́ gidi ni sórí bí mo ṣe ní kó lò ní o ṣe lò ó sàbólóògùn ṣe tí mo kọ́ mo tún tẹ̀ mọ́ ilé tí bẹ́ẹ̀ ni bàbá. atákéré ní ìṣọ̀kan ojú torí àgbénu mi ràn báyìí tẹ̀jà bẹ́ẹ̀ ni sórí wá ti rí olólùfẹ́ rẹ̀ kò lọ́fọ̀ kò ní nǹkan kan bó jẹ́ nú ẹ̀kọ́ àbínú oúnjẹ tó bá fẹ́ jẹ àbínú kíní onígò minerals fi sínú rẹ̀ kó kàn orúkọ rẹ̀ ọmọ lágbájá èmi ni kó máa ṣe sórí àpáàdì tó bá sojú lógiri tó gírí ní ṣe bàbá bẹ́ẹ̀ ni ló bá tọ́nù ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá. bó ṣe wà wọn àlòpẹ́ kan ìkéṣẹ báyìí ọkà rẹ̀ bó bá délé bá ń kí bàbá rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ yín lọ́jọ́rọ̀ o ó bàbá máa wọlé o akínú ṣíà láyé bí kọ́ ìṣe lójú ẹ̀mí mi oníwọ̀lú mi ọmọ akọgun ẹ wọ ọmọ àṣẹ ìjọ wo la bí àkàràkàkàrà náà ló ń fẹ́ bímọ ìjọ wo náà bí ìwọ yìí olóhùn wo lórúfẹ́ kí ibi wọn bímọ ni wọn máa ṣe bàbá yín lóore tí ò lè ṣe oore tèmi ò fi bímọ fún un tìró ọmọ rí. Ṣọlá nǹkan tí mo fún ẹlẹ́kùnlé níbẹ̀ ẹlẹ́kùn rí pé o lò ó bóyá yẹ kó lò ó nítorí pé ọ̀rẹ́ bàbá mi oníwọ̀lú ló mú fún mi ajẹ́bí idán sì ni pẹ̀lú. Akin ṣòro ìdí bá ní pé nǹkan tó ṣe fún mi ní pé mi ò fi taratara gbà lọ́wọ́ ẹ̀ mo really appreciate it I really appreciate it. kí la wà fúnra wa fún màá tún wá rí ẹ tó bá dìrọ̀lẹ́ jẹ́ ká pàdé. all right. Antonio. Oh, Cynthia. Hope you're not doing. I'm very fine. Báwo ni Johnny? Why yeah, tó yẹn. Ẹ sọ kí ni kí n fẹ́ tán téèyàn báyìí? Anything. Mo tẹ̀sí ní Pepsi kan nínú fridge bóyá kí n báyìí. Lọ gbé wá. Mo ń bọ̀. Cynthia, baby, bedroom tẹ mo bá ẹgbẹ́ wà yìí o. So, ẹ̀gbọ́n yẹn kọ́. Tí ìwà ìtẹ̀jọ́ tó máa ń sábà máa ń béèrè question púpọ̀ lọ́wọ́ ẹ. That uncle is too funny. Thank you. Ó funny gan. Ìwọ màá mú gbélé fún. Ṣé màá tó máa ṣàkóso tó pín in? Cynthia,
So kí ni ọ̀rọ̀ tájọ sọ last time gan? Mo pé ẹ̀gbọ́n mi wọ́n fẹ́ jẹ́ kí n date and èmi náà try best èmi náà lè jẹ́ kó gbá fẹ́yà but mo pé àtẹnu lẹ̀gbọ́n mi so mo pé every time tí bá ti mo délé báyìí ló máa sọ pé mo jọ àwọn ẹ̀pẹ́ so no problem ṣá máa sort it out ẹ̀gbọ́n mi ṣáà. Alright. Tó bá jáde di ọ̀rọ̀ Ogbowode, I'm there for you. Sure, I will make sure I do my best for you. My friend. Mo pé mo sọ fún yín nípa ọ̀rọ̀ school mi. Mo pé ìgbìmọ̀ akẹ́wò ìgbà ló máa ń sọ torí pé tí wọ́n wá lọ school mo rán wọn lọ school. So mo fẹ́ continue education. Mo sọ fún my try best me. My try best me. Mo gbé ẹjọ́ tó ń pè mí fọṣọ lọ́wọ́ tẹ́lẹ̀. Yes, sure. Mo pé kí n yọjú sí ẹni kí n tó lọ ṣe. O ti yá wa ká máa lọ báyìí. Ó ní kò ní kí n sáré wá kó fẹ́ rí mi lè tí wọ́n wọlé dé ṣùgbọ́n náà. O ti parí drink tí mo ní kò bá kó. Títí mi dùn náà tó ìṣú ti zìbù náà náà. You wanna wish? No. Alright. No problem. Ṣé kí wọ́n máa sin báyà bí? Àwọn máa sùn tẹ́lẹ̀ lọ́sẹ̀. Àwọn ọ̀run sọ̀rọ̀ òkú Ọlọ́run, òfurufú fi ṣọ́wọ́ rẹ̀ wọ́n, ọjọ́ dé ọjọ́ fọ̀hún, òrùn dé òrùn fi mọ́ wọn. Ọlọ́run alágbára, mo dúpẹ́ o. Hallelujah sir. Hallelujah jàre. Hallelujah. Hallelujah sir. Hallelujah. Ìjọ mẹ́ta Àwa nìyẹn. ẹ kú iṣẹ́ Olúwa, Àwa nìyẹn. Olúwa ṣàgbára láti ẹ ṣe sà. Má ṣe bèrè nìyẹn. Àbúrò mi ló wá bá mi, ó láwọn kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀. Ó ní mo wá mú lẹ́yìn pé kó máa bọ̀ ní ibi tá a lè lọ kó mo fi mú wá sí ìsà. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Michael mímọ́. Alágbára ni Ọlọ́run. Alágbára ni Ọlọ́run. Àdúrà yẹn gbà. Àmín Jésù. Ẹ̀rù rí dàbí. Àmín Jésù. Bí mo ti ń gbàdúrà yẹn lọ, àmọ́ mi rí ìṣèpáyà pé nípa ọ̀rọ̀ ìfẹ́ ni wá béèrè ní bíbá. Ọlọ́run ṣọ̀fà yóò tó tì yín. Àmín Jésù. Ohun ìfẹ́ yẹn dàbí ohun tí ọkàn yín tó dè mú lọ́pọ̀lọpọ̀, tí ń jẹ ọkàn aya yín lọ́kàn. Ṣùgbọ́n bàbá, níbi tí ìfẹ́ yìí wà, àjálù burúkú kan ṣẹlẹ̀ ń bẹ̀. Ìdè burúkú kan ti dè wọ́n mọ́lẹ̀ ní ibẹ̀. Bàbá, ká tó ní ìṣẹ́jú kélébé, bí ẹ bá dé ibẹ̀, ogun yẹn ò lè ṣe láéláé. Nítorí pé ilé yẹn ń gbóná lọ́wọ́lọ́wọ́. Ohun tí ẹ ń retí yẹn, Ọlọ́run má jẹ́ kó sọnù wọ́n yín lọ́wọ́. Àbí tí n bá tẹ̀lé débẹ̀, bí a bá jọ débẹ̀, mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run Elédùmarè, Ọlọ́run bílẹ̀ wọ̀ ọmọ ìjọba yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Ẹ sì rí ìwúlò. Ṣùgbọ́n mo dẹ̀ níṣẹ́ púpọ̀ tí mo ṣe lọ́wọ́ yìí. Mo dẹ̀ ní àwọn àlejò kan tó wà ní àgbàlá tí mo dá lóhùn. Ṣùgbọ́n màá tẹ̀lé yín débẹ̀. Nítorí pé kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kí ó lè ní ìmúṣẹ. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah. Jésù. Òun rè nísìn, òun ló sùn lẹ́yìn. Kò ṣe kan tó dá ilé ayé pé kí o sọ̀rọ̀ sí iye èèyàn. Sábì àmọ́ ní ibẹ̀ ṣe wà yìí. Lóòótọ́ ẹ̀yin bò ní ẹ̀mí mi sílẹ̀ Yorùbá. Ẹ bá wọn. Ṣé mi lò wò bẹ́ẹ̀? Ṣé mi lò wò bẹ́ẹ̀? Òun rè báyìí o. Òun rè o. Kò jẹun. Kí ni gan-an? Kí ni gan-an? Ṣé bí mi ni? Tó náà lẹ́bi ọ̀pẹ sínú mú yìí. Ẹ lè jẹun láti bí ìjẹta. Ẹ̀yin ẹlẹ́dàá mi ò yín gbọ́dọ̀ sọ̀rọ̀ sí iye èèyàn ni. Yín gbọ́dọ̀ sọ̀rọ̀ sí iye èèyàn. Kí ló ń sọ lẹ́nu ẹ̀? Kí lẹ fẹ́ sọ? Tí o fẹ́ sọ pé mi ìgbìyànjú tó ní. Sábì àmọ́ ní ibẹ̀ ṣe wà yìí. Mi ìgbìyànjú tó ní. Tó bá ká bí ọmọ ṣẹlẹ̀ ṣe pé àbí àmọ́ ní mí.
ká gbìyànjú kí ni òun rè lóòótọ́ ẹbí mi sílẹ̀ Yorùbá ẹbí wọn sílẹ̀ Yíbò òun rè ó ẹ wò báyà lẹ́nu bá ń jẹ kòkòrò tó bá dá ṣe rí ẹ̀rẹ̀ ohun rẹ̀ kí ni jẹ́ kí yàn gbádùn ilé ayé yìí òun rè ó. ṣé mi ò gbìyànjú tó ni. kí ló gbìyànjú. ṣé mi ò gbìyànjú tó ni àbí tí mo bá ń jáde ṣé mo máa so wọ́n mọ̀dí káàkiri ni. ẹ má bínú. àbí ó fẹ́ sọ pé bí mo ṣe bí kí n bá wọn sọ̀rọ̀ bí kí n bá wọn wí àbí ṣé ó fẹ́ sọ pé bí mo ṣe ń kó gbogbo yìí kiri mi ò kí n bá wọn sọ̀rọ̀ ni. ṣé ẹ bá wọn sọ̀rọ̀. àbí ṣé tó bá lọ máa sọ tí bá ń rìn kiri máa sọ mọ̀dí kiri ni. bí kò ṣe mi ẹjọ́. ẹ ní sùúrù màmí ò ní sùúrù bọ́dá mi kí ló ṣẹlẹ̀ gan. ó ní bí kò wá ṣèlọ mi yá wọn. orí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n gbogbo kíní yìí ò tí tó ká máa pariwo náà. ẹ kí ló wá ṣẹlẹ̀. ẹ ń bú mọ́mí látara ẹ̀ ń bú everybody. o ṣe ọkọ mi. ó bọ̀ ẹ̀ ń fura sẹ́nìkan. ta ni. torí àtijọ́ tí Cynthia ti dé láti ọ̀dọ̀ boyfriend ẹ̀ ló ti síkì báyìí. boyfriend. ṣé Cynthia. ẹni tó àtúntà sọ rẹ ẹ farabalẹ̀ tẹ́gbọ̀n bèbè tí omi bí kò wá ṣèlọ mi yá wọn. ṣé ọ̀rẹ́kùnrin àbí. boyfriend ẹ̀ ní Ìṣọlá. tọ́jọ́ ṣe wọléwọ̀de tó dúdú báyìí. ìwọ náà tó mọ̀. tó ń da kírísítọ́nù bàtàlá fún. Ṣọlá. kí ló ṣẹlẹ̀. àtijọ́ tó ti dé láti ọ̀dọ̀ Ṣọlá ló ti síkì báyìí mo wà very sure. ọmọ ilé Ṣọlá. mo mọ bẹ̀ mi. ẹni sùúrù kí ni mo tún lọ ṣe. ẹni sùúrù ìgbà yẹn láàárọ̀ ó ti yé mi onílàákàyè Ṣọlá ìgbà tó lọ ní Ìṣọlá tó máa dé ó sì kì fọlù ara fún wo bí yá fún àpọ̀ fún àpọ̀ ìlọ èsì máa ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan ẹ̀yin àgbà bọ̀ ẹni àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun kó wọ́ dànù ẹ̀jẹ̀ wà níjú ayé yín àbúrò mi rèé sẹ́bẹ̀ lójú ilẹ̀ rẹ̀ nù ọkọ́ ẹ̀jẹ̀ wà nílé ayé lójú ayé yín ikò tó wojú yín o ikò tó wojú ikò tó sọ̀rọ̀ sí ẹ má bínú wọ́n yín bá fojú di ikò tó ṣẹlẹ̀ yìí ìṣẹ́wó tó dáa ìyá mi ẹlẹ́dàá mi o. gbẹ́nu ẹ sọ́hún o wà níwájú akọgun o ṣe báyìí sọ̀rọ̀ o ní àgbà ń wà lọ́jà sórí ẹ pé ṣá. ẹ foríjì mi ẹ foríjì mi ẹ foríjì mi àbúrò mi ní ìyá mi. akọgun ẹgbà mi o ṣé bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nínú mi ò fi kọjá ìyára mi jíjẹ́ mi ni máa ń lọ òun kì ní ológunlógún tó ń ṣeré létí omi obìnrin ẹ̀kọ́ yọṣọ tó wà láàrin wọn ẹgbà mi èyí bí àwọn ọmọ yìí ni ìwọ sọ̀rọ̀ ẹni ẹ sọ̀rọ̀ ọdẹ tó sì ẹ̀jẹ̀ Ṣọlá ló sọ pé Ṣọlá ló sọ pé kí ni Ṣọlá ló sọ pé Akin ló fún òun kan tó ní. Ṣọlá ló sọ pé Ṣọlá ló sọ pé. ẹ dákẹ́ o inú òkùnkùn lẹ fi wá sí o gbogbo nǹkan tá ẹ̀ ń sọ kò yé wa o ẹ dé nìsín ẹ bẹ́ mi àtọ̀rẹ́ mi fi ta ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ alálùbáríkà là ń sọ ẹ wá dé nìsín ẹ wá wí wòrowòro gbogbo nǹkan tá ẹ̀ sọ ò jẹ́ abákọ̀ọ́kọ́ yé ẹ ní. gbọ́dọ̀ mọ tí wọ́n ní Ṣọlá ló sọ pé. kí ló ń tẹ́ ẹ fẹ́ gangan tẹ́ ẹ wá sẹ́nu ọ̀nà akọ. sọ̀rọ̀. ẹ má tún wá nù mú ẹ má tún náà. nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ṣọlá ló sọ pé Ṣọlá ló sọ pé kí ni tí bá gbé ìgbàjú fún ẹ ṣó lè sọ̀rọ̀ ni. Akin ló fóun lógún tó lógún àbúrò. Taníṣọlá là ní. o ní sọ̀rọ̀. wọ́n ní Ṣọlá. Ṣọlá. ta ló ní àbí wọ. ok wọ́n ní mo ní. Ṣọlá ló sọ pé. ayé ọmọ yìí má kọ̀ bá mi. sọ̀rọ̀. Akin ló fún mi ní nǹkan tí mo fún Ṣọlá ló. Akin. Ṣọlá. Akin. Akin àti Ṣọlá. ṣé ẹ ṣe pé ìbúya yín ni. ó bá mi. ṣé ìṣe pé tí máa dùn yín. ibi tá à ń bọ̀. ó yá wo ẹ̀yìn ta ló dámọ̀ nù wọn. ọmọ rẹ mi rè. ẹ lẹ bàbá ẹ lẹ máa wọlé o. ọkọ ìyàwó ilẹ̀ ó sórí rẹ̀ ẹ dákun ẹ bọ́rọ̀ ńlẹ̀ ni ó yá bóun tó oògùn ṣe jẹ́. bàbá ẹ má bínú àdúrà yá gbà ẹ ò ní rí dààmú. ẹ ń tá a wá bá mi báyìí kọ́. ẹ ń tawárí náà nílé Àbíkẹ́. Àbíkẹ́ yóò dára fún ẹ. ẹ bá nǹkan lẹ̀ tẹ́lẹ̀ ni. bàbá lóòótọ́ la bá àpọ́nlẹ̀ ṣùgbọ́n nǹkan tá a bá wà yìí
ó ju ìkọ́ tí a bá ń lẹ̀ lọ ẹ jẹ́ ká gbàdúrà. ṣé ara ọmọ mi á ṣàtìyá ẹ jẹ́ ká jẹ́ gbàdúrà. orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù. alàgbà ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù kì í ṣẹjọ́ mi o torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ni mo mọ díẹ̀ nú ẹ̀ o. akọgun láyé olúgbọ́n àwọn bàbá rẹ̀ ò ṣàṣetì rí láyé àrẹ̀sà àwọn bàbá rẹ̀ ò ṣàṣetì rí láyé ọwárọ̀ wọn àga bẹ́ẹ̀ làwọn bàbá rẹ̀ ò ṣàṣetì rí èyí tí a rí lórí ọ̀rọ̀ mi mo jẹ jíjẹ mo wẹ wíwẹ̀ mo sísísí mi ìgbọ́ pa mi ìgbọ́ pọ̀ kódà aya mi ti fẹ́ máa da ẹyà láyà báyìí akọgun ojú ọmọ òwò mìíràn báyìí ni. mo wá ojútùú rẹ̀ mọ́ mo tiẹ̀ mọ bí wọ́n so kọ́rọ̀ sí mo bèrè lọ́wọ́ àlùjọ náà mo bèrè lọ́wọ́ wọn nígbà mo wá dé agbede méjì ayé ọ̀run ni ẹ tó jẹ́wọ́ fún mi wọ́n ní pa ọmọ pọ̀ ọ̀ látọ̀run wá bọ́. akọgun ó wá lè máa wò mìíràn báyìí kódà ó ṣe tẹni tí ò kọ ọmọ láyé lójú mi ó rí iṣẹ́ òṣàṣe tì rí. ṣé kí wọ́n á lọ bèrè ọmọ fún ọ nínú òrókò ni kó wá lù ú. akọgun dákun ọ̀rẹ́ mi ọlá rẹ mò ń jẹ lónìí bó ṣe kí n tiẹ̀ bímọ lọ́jọ́ kan kí wọ́n máa pè mí ní bàbá kìnní kan akọgun dákun ọ̀rẹ́ mi wo mi. èyí ṣe pé wọ́n ń ṣe ọ́ ẹnìkan kọ́ ló dímọ̀ náà gbèsè ayé rẹ̀ pé ọmọ bínú bó ṣe kàkọ́ọ́lẹ̀ rẹ̀ látọ̀nà bọ́lọ̀ gidi lọ bá wáyé. bó ti wá ṣe rí wọ́n ni ó tún ara rẹ̀ ṣe torí mẹ́ta péré lọ́mọ ọkùnrin obìnrin àtọmọ táàtì ẹ̀mẹ́ ni ó bí tọ́jú ọmọ tó mẹ́ni ó bí dáadáa ọmọ tó mẹ́ni tó bí gan tọ́jú wọn dáadáa torí kò síbi tó kú ayé kò lè parọ́. ọ̀dájú abiyamọ lakọgùn kájá dúró kẹ́kùn dúró káwá múrú ẹkùn ká fi lájá lọ́wọ́ ọ̀rọ̀ yóò lè wọ alátiṣe mi á mà tíṣe ara ẹ̀ Èdùà ò dẹ́nìkan kó má bímọ wọ́n bí mi dájúdájú akọgùn bẹ́ẹ̀ndì ọ̀rọ̀ mi. Bíbélì ló wò ó kú ẹlẹ́ṣẹ̀ bí kò ronú pìwàdà. Ẹ fi ìdájọ́ tọwọ́ Ọlọ́run Elédùmarè ọba ògo. Ọlọ́run tẹ́ ń wò yìí yóò gbàdájọ́ rẹ̀ lójú ayé yìí kó tó kú kó tó lọ sọ́run. Bẹ́ẹ̀ ni bàbá lágbára Ọlọ́run ìyanu máa ṣẹlẹ̀. Ẹ wò ó mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àtùpà níyẹn ò lè rídìí ara yín bẹ́ẹ̀ ṣe rídìí gbogbo ayé tẹ̀ ń ṣe fọ́tún ẹ lè rídìí ara yín ojú ayé lẹ rí yẹn o ọ̀rẹ́ ò sí mọ́ káwọ́ ẹni bá rìn ló kù bàbá. Ẹ fi ìdájọ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba ògo òun ló máa ṣèdájọ́. Bàbá lóòótọ́ akọgun níyìn àtùpà ò lè rídìí ara rẹ̀ bátùpà bá rídìí ara rẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ ti máa rí. Ó ṣí Ọlọ́run ọba tí ọgbẹ́ yẹ ti. Ojú mi jẹ́. Báyọ̀ jẹ́. ṣé èèyàn rè Bàbá rẹ̀ rè ẹ gbà mí o. Ọ̀rọ̀ Yorùbá ni ó ní ká níra wa ká tó léyìn òun ojú ayé lẹ ti rí yẹn. ṣé ẹ rí i pé òsọ rẹ kankan mọ́. Bẹ́ẹ̀ni. Kárẹ́ ni bá nílò kú. Ẹ wá wo ilé ayé yìí ni ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀. Kẹ́bẹ́rẹ́ tó sọ pé ìdájọ́ wà lọ́rùn irọ́ ni o. Wọ́n ti ń
gbàdájọ́ tiwọn lójú ayé wọn a ti mọ̀ bójú ayé wọn ṣe máa rí lágbára Ọlọ́run lágbára Elédùmarè wọ́n jẹ ìdájọ́ lọ́kùn. àbúrò mi àbúrò mi. àwọn ọmọ yóò ti kú o. jáde lọ nìyẹn. Dọ́tún àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ogun tó ti ṣe òní gbírí mọ́. Àmín. Ojú ayé lẹ rí yẹn o mo fẹ́ kẹ́ ẹ̀ méjèèjì kẹ́ ẹ fèyí lè kọ́gbọ́n ṣe rí ọ̀rọ̀ tí akọgun sọ fún wa ṣe rójú ayé kò sọ̀rọ̀ mọ́ o káwé ní bárìn ló kù kẹ́ ẹ méjèèjì kẹ́ ṣe kí ni kẹ́ ṣí ọpọlọ ilẹ̀ ẹ má lọ́rẹ̀ẹ́ o ẹ dẹ̀ má bọ́rẹ̀ ṣe o ẹ múra yín lọ́mọ ìyá ọmọ bàbá kẹ́ ẹ múra yín lọ́rẹ̀ẹ́ kẹ́ máa bára yín ṣe èṣù níyà yín o àtìyàwó àtọkọ ẹ ti lójú ayé kò sọ̀rọ̀ mọ́ o káwé ní bárìn ló kù o ẹ ṣe kí ni ẹ̀wọ́ lẹ̀ ká gbàdúrà. Olùṣọ́ mo rẹ̀ lè parọ́ fún yín èmi gan mo kọ́ ẹ̀kọ́ bíi méjì mẹ́ta gan nínú nǹkan tí bàbá tán bá wa sọ ní àná yẹn èmi gan sì mo ti fi dénú mi pé mi ò ní ọ̀rẹ́ kankan ju ìyàwó mi nìkan lọ. àtẹ̀mí àtọkọ mi máa ṣe àwọn oníṣòwò. lágbára Ọlọ́run ẹ wò túká ìfẹ́ tọ́lọ́run ti fi sáré nígbà kò ní yà mo gbàdúrà fún bẹ́ẹ̀ ṣe ń lọ sílé ẹ ò ní pàdé àgbà fún ìbejì àbúrò àjíyè àwọn abáyín jẹ kó mọ láìpẹ́ ṣe gbọ́ ó ti rí bẹ́ẹ̀ Ọlọ́run bí léwọ́ ọmọ ṣọ̀fọ̀ Jésù pẹ̀lú àwa òkè ó dáàbò ọmọ yẹn náà. God has joined together. What God has joined together. No, ni what? Oh yeah, let's go. Silent all over. Roll. Action. What God has joined. Yeah. Let no man put us on. Everyone lẹ́gbẹ̀ẹ́ náà. Action. Yeah. What God has joined together. Let no man put us on. What God has joined together, let no man put ìyá ọmọ ló bí ẹ. èyí bó ń ṣìwé mi ò ń ṣèdè mi. Location everybody wà. ẹ kó wèrè yín máa lọ jáde ẹ̀yin nìkan kan rẹ ní wíwá ẹ.
wọn lára. Fẹ́rẹ́fẹ́ ẹ bá wa wọ́yọ̀ sí wọn lára. Olóṣìírẹ́ ènìyàn tó ní ká má má ṣe ta wá lọ sí i.